Ọlọ́run gbogbo àgbáyé. Thank you, Lord. God of the whole universe. A dá ọjọ́. We fixed a day Ọjọ́ náà pé lénìí. and it come by today. Láti ọdún tó ti kọjá lọ láti ní ọdún èní sọ̀tọ̀. Since last year, today has been separated. Wípé gbogbo ìjọ ò lè ṣaláì má péjọ papọ̀. That the whole congregation cannot but come together. A dúpẹ́ ní ọwọ́ yín wípé ẹ jẹ́ kó ṣeé ṣe. Thank you that it come to pass. A dúpẹ́ fún ìdílé kọ̀ọ̀kan Thank you for every family pé a wà níbí yìí. that we are here. A dúpẹ́ fún ìjọ Ọlọ́run Thank you pé for a the ṣì ń wàásù ìrere síbẹ̀. That we preach the gospel still. Ẹ jẹ́ kí ayé ó ti gbé wa lọ. You never allowed us to mix with the world. Bàbá mi máa ṣe láyìn ọ́. We worship you, O God. A gbé orúkọ yín ga. Exalt your name. A dúpẹ́ fún àwọn ènìyàn wa tó ti dé. Thank you for our people that have come. Àwọn ọmọ wa tó ti wá láti ọ̀nà jíjìn torí ìpàgọ́ yìí. That have come from far away. A dúpẹ́ fún ààbò rẹ lórí wọn. Thank you for your protection. A dúpẹ́ fún gbogbo àwọn ẹ̀ka wa àwọn àlejò wa tó ti dé. Thank you for all our branches. For our A people that dúpẹ́ have come. lọ́wọ́ yín fún àwa onílé náà pẹ̀lú. Thank you for the people at Ilesha here. A dúpẹ́ fún gbogbo ogbó lọ létòlétò. Thank you for everything go accordingly. Tó fi ṣeé ṣe fún wa láti bẹ̀rẹ̀ lénìí. You have make it possible for us to start now. Kò ń ṣe agbára wa, Not by our power. kò ń ṣe ipá wa, Not by our mind. ṣùgbọ́n ó wù ọ́ nínú ọlá ńlá rẹ. It please you. Wípé ó yẹ kí àwọn ènìyàn yóò pàdé Your people must come together. láti wá gbọ́ wípé ẹ̀yin Ọlọ́run ń bọ̀ láìpẹ́. Hear that you, God, Pé ká lè múra sílẹ̀ for us to prepare. wípé àwọn nǹkan wo ni yóò ṣẹlẹ̀. What are those things that will happen? Àwọn nǹkan wo ló ti ṣẹlẹ̀ What are those sẹ́yìn. things that had happened? A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan Thank ni. you so much. Bàbá mi máa ẹ̀gbọ́n ọpẹ́ wa. Amen. Ẹ̀yin máa ẹ̀gbà yín wá. Amen. A dúpẹ́ fún àsè ńlá tí ẹ pè wá yìí wá yìí. Thank you for the great feast. Torí ní ọjọ́ náà nígbà tí Anna ń lọ síbi àsè ní Ṣílò. In those days when Hannah went for the feast in Shiloh, Ó lọ he went there wípé òun lọ bá Olúwa pàdé. to meet God. Wípé òun fẹ́ kinní kan láti ọ̀dọ̀ Ọlọ́run. He desired for a thing from God. Wípé Olúwa nínú ìpàgọ́ yìí nínú ìpàdé yìí èmi yóò rí tèmi ṣe. That I will have my own in this August meeting. Gbogbo ènìyàn jẹ wọ́n mu. People were eating, Ohun tó bá lọ sí àsè yìí but the purpose of her heart, òun ló rí gbà. eventually she received it. Ìwọ Ọlọ́run dá lóhùn. You answered her. Ọlọ́run ẹ̀mí mímọ́ God of Holy Spirit, àwa náà wá síbi àsè ńlá yìí. we come for this great feast. Àsè ọjọ́ mẹ́rin yìí These 4 days feast. ẹ̀mí mímọ́ darapọ̀ mọ́ wa. Amen. Ẹ̀mí mímọ́ darapọ̀ mọ́ wa. Amen. No. Kò sẹ́ni tó pè wá síbi àsè tó lọ lọ́wọ́ òfo. No one invited that will go empty-handed. Gbogbo wọn lóòtú mú lóòtú di oúnjẹ rù lọlé. We even fill their pocket. Òun náà là á sọ. That is why that was Pé tó o bá bọ́ wa tí a bá yó tán nínú ìpàgọ́ yìí. start feeding us. Ìgbà tá a bá tún lọlé. Going home. Pé kí wọ́n Ọlọ́run kí ó dì fún wa lọlé. We even add to our blessing. Kí a ní ànító àti àníṣẹ́kù nígbà tá a bá ń lọlé. We have surplusity by the Bàbá grace of mímọ́, God. Olúwa ẹ ṣe bẹ́ẹ̀. Amen. Bàbá mímọ́, ẹ ṣe bẹ́ẹ̀. In Jesus' name. À ń wojú rẹ Olúwa. We are looking unto your face. Àfẹ́ wá lásán We Olúwa. want to come in vain. Àfẹ́ wá lásán We Olúwa. want to come in vain. Gbogbo àwọn tó ń wojú rẹ fún kinní kan tàbí All those who òmíràn. are looking unto you for one thing or Nínú the other. ìpàgọ́ yìí, This retreat. ẹ̀mí mọ́ dá wọn lóhùn. Amen. Ẹ̀mí mímọ́ dá wọn lóhùn. Amen. Ẹ̀mí mímọ́ dá wọn lóhùn. Take share. Àwọn kan ń wáṣẹ́ Olúwa dá wọn lóhùn. Àwọn kan ń wá ọmọ Olúwa dá wọn lóhùn. Àwọn kan ń wá ìwòsàn Olúwa dá wọn lóhùn. Àwọn kan ń wọ́kọ̀ Olúwa dá wọn lóhùn. Àwọn kan ń wáyà Olúwa dá wọn lóhùn. Àwọn kan wá ọ̀nà àbáyọ fún ìkòríta tí wọ́n wà yìí. From the junction we are Ọlọ́run ẹ̀mí mọ́ lànà fún wọn. in Jesus' name. Ògo ni fún orúkọ yín. Hallelujah. Ògo ni fún orúkọ yín. Hallelujah. Jésù Olúwa wa. Amen. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ kí hallelujah. Hallelujah. Gẹ́gẹ́ bí àkọlé tí wọ́n fún wa According to the topic we were given. ní ojú ewé àkọ́kọ́ page 2. Ojú ìwé kejì.
wọ́n ní pé kí ni yóò jẹ́ àmì wíwá Kristi. What are the signs of his coming? That is Christ coming. tí a bá wo Matthew tí wọ́n fi fún wa ń bẹ̀. We mo fẹ́ jẹ́ consider, kẹ́kọ̀ọ́ rẹ̀ we ti kìíní kan consider bẹ́ẹ̀. the Matthew text given to us there. Matthew chapter 24 orí kẹrìnlélógún verse 3 to 4 ni. ẹsẹ̀ ìkẹta sí kẹrin. verse 3 to 4 ni. ẹsẹ̀ ìkẹta sí kẹrin. Jésù ti jókòó lórí òkè Ólífì. yes. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ ọ́ wá ní kọ̀kọ̀. wọ́n tọ̀ wá ní kọ̀kọ̀ wípé sọ fún wa. sọ fún wa Nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ? nígbà wo ni kinní yìí yóò ṣẹ. Kí ni yóò ṣe àmì wíwá rẹ? nígbà wo ni kinní yìí yóò ṣẹ. When will these things come to pass? kí ló máa jẹ́ àmì tó jẹ́ pé tá a bá ti rí àmì yìí a mọ̀ dájúdájú wípé ìwọ Kristi dé tán. What will be the sign? When we see the signs, we know you Christ, you are at hand. You are at hand. Àti ti òpin ayé. àti ti òpin ayé. Jésù sì dáhùn. ó dáhùn. Ó sì fún wọn pé yes. ẹ kíyèsára. ẹ kíyèsára. Kí ẹnikẹ́ni kí ó má sì tàn yín jẹ. ẹ ní dẹni ìtànjẹ lórúkọ Jésù. May you not be deceived. ẹ kíyèsára kí ẹnikẹ́ni má bàa ṣe kí ni o. Lest anyone While deceive he you. was seated on the Mount of Olives, yes. the disciples came to him privately yes. and said, "Tell us, when will this take place, and what will be the sign of your coming, and of the end, the completion, the consummation of the age?" Jesus answered them, "Be careful that no one misleads you, deceiving you and leading you into error." ẹ ní wọnú ìtànjẹ lórúkọ Jésù. You don't enter àmúnípẹ̀ ẹ ní wọnú ìtànjẹ lórúkọ You do Jésù. not enter into deceit in Jesus' name. a fẹ́ bẹ̀rẹ̀ sí wo àmì tí a ó rí àbí èyí tó ti kọjá. We want to look at, we want to examine those signs that have wípé come to Jésù pass, that Jesus yóò dé. will come. Jésù yóò ṣe kí ni o. That Jesus will come. olórin yẹn ló kọ ó ní pé báyé According fẹ́ to báyé kọ songwriter. Jésù yóò farahàn. Whether the Jésù word yóò like it or farahàn not. o bàbá Or mi not. yóò farahàn o Jesus báyé will. fẹ́ báyé kọ Jésù yóò farahàn. Jésù yóò farahàn o bàbá mi yóò farahàn o. Ayé fẹ́ kọ́, Jésù yóò farahàn. Onílé mọ́mú yóò rí mo ní ọ̀pá yóò rí o. Ayé fẹ́ kọ́, Jésù yóò farahàn. Onílé mọ́mú yóò rí mo ní dàdá mi yóò rí. Ayé fẹ́ kọ́, Jésù yóò farahàn. Amen. Amen. Ìwé ìfihàn Revelation. chapter 22 Orí kejìlélógún. verse 7. Ẹsẹ̀ ìkeje rẹ̀. Kíyèsí, Kíyèsí èmi ń bọ̀ kánkán. kíyèsí èmi ń ṣe kí ni o. Èmi ń bọ̀ kánkán. Èmi ń ṣe kí ni o. Èmi ń bọ̀ kánkán. Mo ń bọ̀ kankan kíákíá ni mo ń bọ̀. I come Mi ò quickly. fà sẹ́yìn mọ́. Mo ń bọ̀ I kankan. delay no more. I come quickly. Mo ń bọ̀ kankan. I come quickly. Mi ò ní fà sẹ́yìn I mọ́. will no more delay. verse 12. Kíyèsí, yes. èmi ń bọ̀ kánkán. yes. Èrè mi sì ń bẹ pẹ̀lú mi. Tí mo bá sì ti ń bọ̀ èmi ò mú èrè lọ́wọ́ While coming, I come with rewards. láti sọ fún Láti fún olúkúlùkù olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí yóò iṣẹ́ rí. rẹ̀ yóò ti rí. Behold, I am coming soon, and I shall bring my wages and rewards with me to repay and render to each one just what his own actions and his own work merit. Ẹ kí hallelujah. Shout hallelujah. Kó ṣe ìran wa ni wọ́n ti ṣẹ̀ṣẹ̀ máa sọ wípé bóyá Jésù máa dé àbí Jésù ò ní dé mọ́. These things didn't start from our generation. Ó ti wà tipẹ́tipẹ́ wípé It has been- àwọn èèyàn ká máa sọ pé kò ní í dé. It has been for long that some people will be disputing that. Ó ti wà láti ran dé ran wípé kò ní í dé. It has been from generation to generation that he won't come. Ṣùgbọ́n ẹ kíyèsára Be wọ́n watchful àwọn alágàbàgebè for the hypocrite tó máa tàn wá wípé that will be Jésù ò ní deceiving í you dé. that Jesus will not come. Jésù ò ní í That dé. Jesus won't come. Wọ́n fẹ́ wọ́n kọ̀ Jésù máa ṣe kí ni o. Whether they like it or not, Ìwé Pétérù he kejì. will come. 2 Peter Orí kẹta
chapter 3, ẹsẹ̀ ìkẹta sí ìkarùn-ún. kí ẹ kọ́ verse bẹ̀ 3 èyí to pé 5. ẹ kọ́kọ́ mọ èyí pé nígbà ọjọ́ ìkẹyìn nígbà tó bá ti ìkẹyìn ọjọ́, àwọn ẹlẹ́gàn yóò dìde pẹ̀lú ẹ̀gàn wọn. yes, wọn ò máa rìn nípa ìfẹ́ ara wọn. wọ́n á máa rìn nípa ìfẹ́ ara wọn. wọn ò sì máa wí pé Wọ́n á máa sọ wípé níbo ni ìlérí wíwá rẹ̀ gbé wá. ẹ kàn án sọ pé ó máa dé, ìjọ́ wo ló tó máa dé? You are Ibo saying ni it's ìlérí coming. náà wà? When we Ẹ look má up, tàn wá there jẹ is the mọ́. promises. Don't deceive us. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbádùn ayé yìí, ìgbà tá a bá gbádùn ayé Enjoy yìí. this word first. Àwa mọ̀ bóyá ó máa dé àbí kò dé, èyí tá a ti ní ìyẹn jẹ́ ká gbádùn ẹ̀. No, the one we've seen, let's enjoy it. Ẹ rí lọ́pọ̀lọpọ̀ ìgbà nígbà tá a bá débi tá a bá ti ń wàásù. You know, in most time when Wọ́n we máa get ń to sọ where bẹ́ẹ̀. we want to preach, they normally Wípé ẹ ti ń sọ bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ pé Jésù máa dé. that we've been saying that Jesus is Jésù ò coming. dé kankan. Jesus is not coming. Àwọn bàbá ti sùn. Our fathers have Wọ́n ti died. kọjá lọ. They passed away. Orí ìlérí yìí náà ni wọ́n wà tí wọ́n fojú sọ́nà. They were expecting these Síbẹ̀síbẹ̀ promises. Jésù yóò dé. Yet, he didn't come. Ṣùgbọ́n ẹ kíyèsára. Be watchful. Ẹ kíyèsára. Be watchful Sí àwọn àgàbàgebè. for the hypocrites. Torí ìfẹ́ inú wọn, torí nǹkan tí wọ́n fẹ́ ṣe. Because of what they have in mind. Torí nǹkan ti ara, mùdùmùdù wọn ti ara tó máa báyé yìí lọ tí wọ́n fẹ́ Because of the ṣe. fleshy Wọ́n máa enjoyment sọ that will wípé go away with this world. Jésù yóò ní dé. They will be saying, Jesus will not come. Ẹ kíyèsára. Be watchful. Ẹ kíyèsára. Be watchful. Ẹ ní bọ́ sínú ẹ̀tàn lórúkọ Jésù. Amen. Mo ní pé ẹ ní bọ́ sínú ẹ̀tàn May you not lórúkọ fall. Jésù. Amen. Àwọn àmì ti wà tó ti kọjá. There are signs or past signs. Àwọn àmì kọjá lọ ní ìkẹyìn ọjọ́ yìí. Some are going on. In Àwọn this mìíràn end tún of ti the máa day. ṣẹlẹ̀. Some are still coming to happen. Ẹ kí hallelujah. Hallelujah. Ìgbà tí àwọn olùṣọ́àgùtàn wa When the man of God tí wọ́n fún was wa ní àwọn nǹkan tí a máa bá pàdé nínú ìpàgọ́ yìí. giving the preview the other time, Mo ní pé wọ́n ti sọ gbogbo nǹkan tí mo fẹ́ sọ tán. I said the man of God has nearly mentioned all my points. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ kí hallelujah. Hallelujah. Nítorí àwọn náà ni bàbá wa. He's our father. Ohun tá a bá jẹ kù náà là ń jẹ. We feed from his Ẹ remnant. kí hallelujah. Hallelujah. À ń tẹ̀síwájú. We are moving on. Kí ni àsọtẹ́lẹ̀ àwọn mímúṣẹ àsọtẹ́lẹ̀? Àkọ́kọ́ bẹ̀rẹ̀ ní Fulfillment of some prophecies. inú ìwé Dáníẹ́lì We start from the book of Daniel. nípa 70 weeks of Daniel. Ẹ jẹ́ ká wo ìwé Daniel chapter 9 The book of Daniel, chapter 9, verse 24 ẹsẹ̀ to àádọ́rin 27. ọ̀sẹ̀ la pinnu sórí àwọn ènìyàn rẹ Àádọ́rin ọ̀sẹ̀ la pinnu lórí àwọn ènìyàn rẹ àti sórí ìlú mímọ́ rẹ àti sórí ìlú mímọ́ rẹ sórí àwọn ènìyàn rẹ àti sórí ìlú mímọ́ rẹ Your grace, láti your ṣe holy ìparí spirit. ìrékọjá láti ṣe ìparí ìrékọjá ìparí ìrékọjá àti láti fi èdìdí dí ẹ̀ṣẹ̀ àti láti fi èdìdí bí ẹ̀ṣẹ̀. àti láti ṣe ìlàjà fún àìṣedéédé Yes, àti láti mú òdodo àìnípẹ̀kun wá yes, àti láti ṣe èdìdí ìran àti wòlíì yes, àti láti fi òróró yan ẹni mímọ́ jùlọ nì yes, nítorí náà kí wọ́n kí ó mọ̀ yes, kí ó sì yé ọ yes, pé láti ìjáde lọ ọ̀rọ̀ náà yes, láti tún Jerúsálẹ́mù ṣe yes, àti láti tún un kọ́ yes, títí dé ìgbà ọmọ aládé ẹni òróró náà yes. yóò jẹ́ ọ̀sẹ̀ méje Yóò jẹ́ ọ̀sẹ̀ mélòó? méje àti ọ̀sẹ̀ méjìlélọ́gọ́ta Àti ọ̀sẹ̀ méjìdínlọ́gọ́ta 62 weeks. 2 weeks. a ó sì tún ìgboro rẹ̀ ṣe A sì tún ìgboro rẹ̀ ṣe. a ó mọ̀dí rẹ̀ A ó mọ odi rẹ̀. ṣùgbọ́n ní ìgbà wàhálà Yes, lẹ́yìn ọ̀sẹ̀ méjìlélọ́gọ́ta náà yes, ní a ó kẹ́ ẹni òróró náà kúrò yes, yóò sì sí ẹnìkan fún un yes, àti àwọn ọmọ ènìyàn aládé kan yes, tí yóò wá yes. ni yóò pa ìlú náà àti di mímọ́ run òpin ẹni tí ń bọ̀ yóò dàbí ìkún omi àti ogún títí dé òpin èyí ni ìparí ìdahoro. Ẹ kí hallelujah. Shout Ẹ kí hallelujah. Shout hallelujah. Ṣé ẹ máa sáré bá wa kà ní èdè òyìnbó torí àwọn tó ń gbọ́ wa? 70 weeks of years or 490 years are decreed upon your people and upon your holy city Jerusalem to finish and put an end to transgression, to fill up and make full the measure of sin, to purge away
and make expiation and reconciliation for sin, to bring in everlasting righteousness, permanent moral and spiritual rectitude in every area and relation, to fill up vision and prophecy and prophets, and to anoint our holy of holies. Know therefore and understand that from the going forth of the commandment to restore and to build Jerusalem until the coming of the anointed one, our prince shall be 70 weeks of years and 62 weeks of years. It shall be built again with city square and moat, and in troublous times. Ẹ kí hallelujah. Ẹ dúró níbi tí ẹ dé yẹn torí àkókò wa. 70 weeks. Àádọ́rin ọ̀sẹ̀. Bó ṣe máa lọ nìyí. This is the. Ṣùgbọ́n nígbà tó bá di 69 weeks. Nígbà tó bá ti at 69 wọ́n ní kí wọ́n máa pa ẹni àmì òróró. That anointed one will be killed. Ẹ kí hallelujah. Hallelujah. Ṣùgbọ́n gbogbo sísẹ̀ ìtẹ̀lé bí kíní yìí ṣe máa ṣẹlẹ̀. Step by step. Tó máa ṣẹlẹ̀ ní sísẹ̀ ìtẹ̀lé láti lè mú àsọtẹ́lẹ̀. Step by step. Tó ti tẹnu àwọn wòlíì jáde. So as to fulfill the prophecy. Kẹ́ ẹ bá wo ní ìwé Jeremiah. Of the prophets in the book of Jeremiah. Chapter 29. Orí kọkàndínlọ́gbọ̀n. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní. From verse 1. Nígbà tí Jeremiah kọ̀wé sí àwọn tó wà ní ìgbèkùn. When Jeremiah wrote a letter to the people in the captivity. Ó ṣàlàyé fún wọn níbẹ̀. He explained there. Ẹ jẹ́ ká tẹ̀ wò. Wọ̀nyí ni ọ̀rọ̀ ìwé. Jeremiah 29. Jeremiah wòlíì rán. Yes. Láti Jerusalem sí ìyókù nínú àwọn àgbà tí ó wà ní ìgbèkùn. Yes. Àti sí àwọn àlùfáà. Yes. Àti àwọn wòlíì. Yes. Àti sí gbogbo ènìyàn tí Nebukadnezari kó ní ìgbèkùn lọ. Yes. Láti Jerusalem sí Bábélì. Yes. Lẹ́yìn ìgbà tí Jehoiakini ọba Juda ọba àti ayaba àti àwọn ìwẹ̀fà àti àwọn ìjòyè Juda àti Jerusalem àti àwọn gbẹ́nàgbẹ́nà pẹ̀lú àwọn alágbẹ̀dẹ ti fi Jerusalem sílẹ̀ lọ nípa ọwọ́ Elasa ọmọ Safani. Yes. Àti Gemaria ọmọ Ikeala ẹni tí Sedekaya ọba Juda rán sí Bábélì tọ̀ Nebukadnezari ọba Bábélì wípé báyìí ló lu àwọn ọmọ ogun Ọlọ́run Ísírẹ́lì wí fún gbogbo àwọn tí a kó ní ìgbèkùn lọ tí èmi mú kí a kó lọ láti Jerusalem sí Bábélì. Ẹ kọ́ ilé yìí, ẹ kọ́ ilé tí ẹ sì máa gbé inú wọn. Ẹ gbin ọgbà. Ṣé ẹ gbọ́ bẹ́yẹn? Ẹ gbin ọgbà. Kí ẹ sì máa jẹ èso wọn. Ẹ máa jẹ èso wọn. Ẹ fẹ́ aya. Inú ìgbèkùn tí ẹ wà yìí kò ń ṣe èyí tẹ́ ẹ máa lọ tẹ́ ẹ máa dé kíá o. Láti lè mú that 70 years 70 weeks láti lè múṣẹ́. Yes. Ẹ fẹ́ aya. Yes. Kí ẹ sì bí ọmọkùnrin. Yes. Àti ọmọbìnrin. Yes. Kí ẹ sì fi aya fún àwọn ọmọ yín. Yes. Ẹ fi àwọn ọmọbìnrin yín fún ọkọ. Yes. Kí wọn kí ó lè máa bí ọmọkùnrin. Ẹ jẹ́ ká máa bímọ níbẹ̀ o. Let them reproduce. Kẹ́ máa pọ̀ sí ní ilẹ̀ náà. Kí ẹ má sì dínkù. Yes. Kí ẹ sì máa wá àlàáfíà ìlú náà. Ẹ máa wá àlàáfíà ìlú náà. Níbi tí èmi mú kí a kó yín lọ. Yes. Ẹ sì máa gbàdúrà sí Olúwa fún un. Ẹ bọ́ sí verse 10. Nítorí báyìí ni Olúwa wí. Yes. Pé lẹ́yìn tí 70 ọdún bá parí ní Bábélì. Nígbà tí 70 ọdún yẹn ó máa parí. That 70 years. Ní Bábélì nílẹ̀ ìgbèkùn. Ní èmi ó bẹ̀ yín wò. Nígbà yẹn lèmi ó bẹ̀ yín wò Olúwa bẹ̀ ọ́ wò láṣálẹ́ yìí. God visit you. Nínú ìgbèkùn tó wà Olúwa bẹ̀ ẹ́ wò. Ìgbèkùn sí ìgbèkùn nínú ìpàgọ́ yìí kó tó lọ Olúwa bẹ̀ ẹ́ wò. God visit you. Torí Ọlọ́run mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ láti bẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì láti bẹ̀ wọ́n wò gẹ́gẹ́ bí ó ṣe pinnu. According to his plan. Pé tòótọ́ lẹ́yìn lọ sí ilẹ̀ ìgbèkùn o. Truly you are going to tòótọ́ ni ọjọ́ yín máa pé níbẹ̀ o. Your day will eventually come. Ẹ bímọ kí ẹ kọ̀ sí níbẹ̀ kí ẹ ṣe ohun gbogbo. Reproduce ẹ fọwọ́ tó wọ́pọ̀ ní ìlú everything náà. there. Cooperate with them. Ṣùgbọ́n ètò Olúwa yóò bẹ̀ yín wò. But I will eventually visit Èmi you. ó sì mú ọ̀rọ̀ rere mi ṣẹ sí yín. Ọ̀rọ̀ rere mi, My ọ̀rọ̀ good rere Olúwa word, yóò ṣẹ mọ́ good word lára. of God will fulfill in your Ní life. mímú yín padà sí ibí yìí. Ẹ yóò tún padà. You will come back. Olúwa mú ọ padà sí ibùjókòó rẹ̀ lórúkọ God Jésù. will bring you back
nítorí èmi mọ èrò tí mo rò sí yín. èrò tí ọlọ́run rò sí yín nìyí o. Olúwa wí. Ni Olúwa wí. Àní ìrò àlàáfíà. ìrò àlàáfíà. Kì í sì ṣe fún ibi. kò ṣe fún ibi. Láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí. ìgbà ìkẹyìn tó ní kí ni o. Tó To ní give ìrètí. you a èrò rere wo hope. èrò wo ni ọlọ́run rò sí ọ ní àṣálẹ́ yìí. What is the thought of God for you? èrò wo ni ọlọ́run rò sí ọ What is láṣálẹ́ the thought yìí. of God for you? kí ni wọ́n nípa ọlọ́run máa fi ṣe o. ó máa mú iṣẹ́. He will fulfill it. Ẹ̀yin Bring it to pass. sọ pé ọ̀rọ̀ rere olúwa á ṣẹ nínú ayé mi nínú ìpàdé Tell yìí. yourself, the good word of God will fulfill in my life in this meeting. ẹ rí i pé wọ́n ń dárúkọ ọ̀sẹ̀ níbẹ̀ yẹn. They were mentioning weeks here. wọ́n ń sọ nípa ọdún ni. They are talking about year. láti lè fi ẹsẹ̀ ẹ̀ múlẹ̀. To establish wọ́n ti this. lo èdè yìí náà nínú ìwé Genesis chapter 29. This language has been used in Genesis chapter 29. nígbà tí Nábánì àti Jákọ́bù When nígbà tí Jákọ́bù fẹ́ Laban- fẹ́ ìyàwó ẹ jẹ́ ká wo chapter when 29 Jacob wanted verse to marry. 25 to 8 ká lè mọ̀ pé ọ̀sẹ̀ tí wọ́n ń dárúkọ ń bẹ̀ yẹn ọdún ni wọ́n ń dárúkọ Thus, níbẹ̀. to Ó sì establish ṣe that the Yes. issue of week Òwúrọ̀. here is also mean a year. Yes, Ó sì ṣe ní òwúrọ̀. yes, Wò ó jẹ́ Líà. Ó sì fún Lábánì pé yes. ìwọ lè èyí tí ìwọ ṣe sí mi yìí nítorí Rákẹ́lì kí mo ṣe sìn ọ́. Ǹjẹ́ ìhà ti ṣe tí ìwọ fi ṣe èrí sí mi? Lábánì sì wí fún un pé a kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ ní ilẹ̀ wa Yes, láti sin àbúrò ṣáájú ẹ̀gbọ́n yes, sí ọ̀sẹ̀. yes. Ní èyí pé Sí ọ̀sẹ̀ yes. àwa ò sì fi èyí fún ọ pẹ̀lú. Àwa ò sì ti fi èyí fún ọ pẹ̀lú. Nítorí ìsìn tí ìwọ ò sìn mí Yes. lé ọdún méje mìíràn sí Bẹ́ẹ̀ tún gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ọ̀sẹ̀ ló kọ́kọ́ dárúkọ. Ó tún sọ pé yóò tún sùn ní ọdún mélòó. ọdún méje mìíràn Ọdún sí. méje mìíràn. Jákọ́bù sì ṣe bẹ́ẹ̀. Ó sì ṣe bẹ́ẹ̀. Ó sì ṣe ọ̀sẹ̀ rẹ̀ pé Kí ó sì ṣe ọ̀sẹ̀ rẹ̀ ẹ̀tùrì wọ́n tún dárúkọ wọ́n tún ní pé ó ṣe kí ni o. ó ṣe ọ̀sẹ̀ rẹ̀ pé Ó ṣe ọ̀sẹ̀ rẹ̀ pé ẹ kí hallelujah. Shout Ọdún mélòó ni Jacob lò láti ní ìyàwó? How many years? Ẹ́ Of you. 14 years. Kó tó fẹ́ ìyàwó méjì. Ẹ kí hallelujah. hallelujah. Ǹjẹ́ a ti rí ìbùrọ̀ tó dúró fún 7 years tó sáà ti ń propose pé òun fẹ́ fẹ́ ìyàwó òun fẹ́ fẹ́ ìyàwó. Have we seen any brother Tí ó dẹ̀ waiting wíjúgbó? for 70 years Ẹ kí without hallelujah. marrying? Ṣùgbọ́n ó dúró for 14 years. But Láti rí wípé Jacob ohun waited tó òun for fẹ́ 14 ó tẹ̀ òun lọ́wọ́. that he is to achieve his aim. Ohun tó òun fẹ́ láṣàlẹ̀ yà á tẹ̀ ọ́ lọ́wọ́ lórúkọ Jésù. To go to this meeting, we come Ẹ kí to hallelujah. hallelujah. Ìgbà wo ni àádọ́rin ọ̀sẹ̀ yìí? when is this Ìgbà wo ló bẹ̀rẹ̀? 70 weeks? When did it start? Ẹ kí hallelujah. Dáníẹ́lì ó mu nígbà tí wọ́n wà ní ilẹ̀ ìgbèkùn. When Daniel and his people were in the land of Ó captivity, bẹ̀rẹ̀ sí wá ní ìwé mímọ́ he was searching the scriptures. láti mọ nǹkan tí Ọlọ́run sọ nípa ìlú ibi tí wọ́n wà ní ilẹ̀ The ìgbèkùn mind of yìí. God on the city Ó where bẹ̀rẹ̀ sí they yẹ were. ìwé mímọ́ wò He was searching the scripture. wípé Olúwa The Lord, a fẹ́ kúrò nínú ìgbèkùn yìí. we want to be free of this A fẹ́ captivity. kúrò ní ibi yóò ní We want to move out of this o ní land. ibi tí ó ṣètò fún wa. You have a place prepared for us. O ní ìlú kan tó o tún ṣètò fún wa. O You ní have ibi a ìsìnkú city kan fún wa. prepared for us. Ibi tó ti ń yẹ ìwé àsọtẹ́lẹ̀ àwọn wòlíì wò tó ti ń yẹ ìwé wò ló While wá bá a pàdé searching nínú the ìwé Jeremáyà. scripture, he met it in the book of Jeremiah. Jeremáyà. Jeremiah Ìwé chapter Jeremiah. 29 Orí verse 10 kọkànlá. and 11. Ẹsẹ̀ ìkẹwàá sí kọkànlá. Àti kálẹ̀ kan láti fẹsẹ̀ múlẹ̀ wípé We read it the other ibẹ̀ time. ló ti rí wípé To aha establish ohun tí that Ọlọ́run sọ nípa wa was nìyí. that this is what Pé he said. lẹ́yìn àádọ́rin ọdún a máa bọ́ nínú ìgbèkùn You'll yìí. be free from this captivity. Ẹ kí Nítorí báyìí hallelujah. ni Olúwa wí Yes, pé lẹ́yìn àádọ́rin ọdún yes, lẹ́yìn tí àádọ́rin ọdún bá parí ní Bẹ́tẹ́lì yes, ni èmi ó bẹ̀ yín wò yes. èmi ó sì mú ọ̀rọ̀ rere mi ṣẹ sí yín. Ọ̀rọ̀ rere Ọlọ́run á ṣe mọ́ ọ lára The good sẹ́ẹ̀. word of God is fulfilling For your thus life. says the Lord, Yes, when 70 years are completed for Babylon, yes. I will visit you and keep my good promise to you, causing you to return to this place. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ibi tó ti ń yẹ ìwé mímọ́ wò While searching the scripture, tó ti rí wá bọ́ sínú àdúrà. found it, now started praying. Wá bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ ló wájú Ọlọ́run. He was. Ẹ jẹ́ ká wo ìwé Dáníẹ́lì Let's look at the book of Daniel, chapter 9 verse 4. Daniel chapter 9 verse Ẹ wá 4. máa fetí sí bó ṣe ń mú àdúrà ẹ̀ yìí o. Now
èmi sì kọjú mi sí Olúwa Ọlọ́run èmi kọjú mi sí Olúwa Ọlọ́run. láti máa ṣàfẹ́rí nípa àdúrà àti ẹ̀bẹ̀ Yes. pẹ̀lú àwẹ̀ Pẹ̀lú àwẹ̀. nínú aṣọ ọ̀fọ̀ àti eérú. Yes. èmi sì gbàdúrà sí Olúwa Ọlọ́run mi. Kí ló ní kò ń ṣe o? Ò ń gbàdúrà sí Olúwa Ọlọ́run mi. mo sì ṣe ìjẹ́wọ́ mi. Yes. mo sì wí pé Mo wí pé Olúwa Olúwa. ìwọ Ọlọ́run tí ó tóbi Ìwọ Ọlọ́run tó tóbi, tí ó sì lé ẹ̀rù tó ní ẹ̀rù. tí ń pa májẹ̀mú àti àánú mọ́ fún àwọn tí ó fẹ́ ẹ. Tọ́lọ́run pa májẹ̀mú mọ́. Fún àwọn tó ṣe kí ni o? tí ó fẹ́ ẹ. Covenant with those who love him. Tó o bá lè kó gbogbo ìfẹ́ rẹ lé Jésù nínú ìpàgọ́ yìí. If you can trust and Májẹ̀mú love Ọlọ́run with á ní him. ìmúṣẹ nínú ayé rẹ. The covenant of God is fulfilled in your Májẹ̀mú life. Ọlọ́run á ní ìmúṣẹ nínú His ayé covenant rẹ. will be fulfilled in Ọlọ́run your tó ń life. pa májẹ̀mú God mọ́. that keep covenant. Yes. And I àti pray fún for the Lord my Ẹ God jẹ́ ká máa ká lọ. àti fún àwọn tí ó pa òfin rẹ̀ Torí mọ́. àkókò wa mò ń wo time. Yes. àwa ti ṣẹ̀ Àwa ti ṣẹ̀. àwa sì ti ń dá ẹ̀ṣẹ̀ A sì ti dá ẹ̀ṣẹ̀. àwa sì ti ṣe búburú gidigidi. A ti ṣe búburú gidigidi. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ kì í sọ nìyẹn nígbà tá a bá ṣẹ̀ níwájú Ọlọ́run tá a Many bá of wá us wájú don't normally Ọlọ́run. confess when we are confessing our sin before God. Ó ní rẹ̀ ó rẹ̀ rẹ̀ sílẹ̀ pátápátá. He totally humbled himself. Ó lọ sínú àwẹ̀, ó wà nínú aṣọ eérú He aṣọ was ọ̀pọ̀. in fasting, in sackcloth. Ó ṣe orí ata rẹ̀ ló ń gbàdúrà lé lórí He is not olórí praying for àwọn himself, ènìyàn but rẹ̀. for the people of Israel. Ṣùgbọ́n bó ṣe ń gbàdúrà lọ, As yes, he was praying, àwa sì ti ṣọ̀tẹ̀ a ti ṣọ̀tẹ̀. àní nípa kíkúrò rebelled. nínú ẹ̀kọ́ rẹ Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn? Nípa kíkúrò nínú ẹ̀kọ́ rẹ̀ àti ìdájọ́ rẹ. àti ìdájọ́ rẹ̀. bẹ́ẹ̀ lẹ́wà kò sì fi etí And your sí word. àwọn ìránṣẹ́ rẹ. Àfetí sí ìránṣẹ́ rẹ mọ́. Àwọn wòlíì. Àwọn wòlíì. tí ó sọ̀rọ̀ lé orúkọ rẹ fún àwọn ọba wa. Yes. àwọn ọmọ aládé wa. Yes, àti àwọn bàbá wa. Yes. àti fún gbogbo àwọn ènìyàn ilẹ̀ wa. yes, Olúwa tìrẹ lé òdodo ṣùgbọ́n tiwa ní ìtìjú. yes, gẹ́gẹ́ bí ó ti rí lónìí. yes, fún àwọn ènìyàn Júdà. yes, àti fún àwọn olùgbé Jerusalem. yes. àti fún gbogbo Ísírẹ́lì tí ó súnmọ́ tòsí àti àwọn tí ó jìnnà réré. Ó ti tó bẹ́yẹn torí Gbogbo àkókò ìpínlẹ̀. wa. Tẹ́ bá kàdé verse 19, ibẹ̀ ló ti ń bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run. Verse 19 started begging Ṣùgbọ́n nígbà God. tọ́lọ́run máa jáde sí, But by the time God Ọlọ́run will gbọ́ answer àdúrà to rẹ̀. me, Ọlọ́run á God gbọ́ answer àdúrà prayer. ìwọ náà. God will answer your prayer in this meeting Torí pé ó rẹ̀ rẹ̀ sílẹ̀, because he humbled ó himself. ń wo ojú rere Ọlọ́run. He Lórí saved àwọn ènìyàn the rẹ̀ tó wà favor ní of God ìgbèkùn. because of his people in the captivity. Verse 23. Ẹsẹ̀ ìkẹtàlélógún. ní ìpilẹ̀ṣẹ̀ ẹ̀bẹ̀ rẹ lé ọ̀rọ̀ ti jáde wá. Yes, èmi sì fi wá láti fi hàn fún ọ nítorí tí ìwọ ti ṣe àyànfẹ́ gidigidi nítorí náà mo yí ọ̀ràn náà kí o sì kíyèsí ìran náà. ẹ kí hallelujah, ẹ kí hallelujah. Shout Hallelujah. hallelujah. Back to verse 23. Ẹsẹ̀ Back ìkẹtàlélógún. to verse 23. ní ìpilẹ̀ṣẹ̀ ẹ̀bẹ̀ rẹ Yes, lé ọ̀rọ̀ ti jáde wá èmi sì ti wá láti fi hàn fún ọ yes. nítorí tí ìwọ ṣe àyànfẹ́ gidigidi Torí pé o jẹ́ àyànfẹ́ gidigidi. nítorí náà Mo wá fẹ́ sọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún ọ o. Because you are beloved. I want Torí to o tell ti you wá what ìwé happened. mímọ́. You track the street. O ti ní dájúdájú wípé You think a gbọ́dọ̀ kúrò ní ìgbèkùn that yìí. you must leave this captivity. Yes. mo yí ọ̀ràn náà kí o sì kíyèsí ìran náà. Ẹ kí hallelujah. Ẹ kí hallelujah. Shout hallelujah. Nínú ẹ̀ lọ́lọ́run ti sọ fún wọn There God told him wípé wọ́n máa padà sílé. that they will return home. Wọ́n náà padà délé lórúkọ Jésù. They will get home in Jesus' name. Ìgbà tó Ọlọ́run bá sọ̀rọ̀, Ọlọ́run bá sọ̀rọ̀ ju ohun kan tó rí nínú àsọtẹ́lẹ̀ lọ. God discussed with him more than what he saw in the prophet. Ọlọ́run bá the sọ̀rọ̀. prophecy. God spoke with him. Ó na kàlẹ́ndà síwájú ẹ̀. He spread forth the calendar before him. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá gbàdúrà nígbà mìíràn? At times Ọ̀tọ̀ when ní we nǹkan pray, tó máa gbàdúrà lé you will lórí. be praying on Ọ̀tọ̀ ní nǹkan something, mìíràn tọ́lọ́run máa and sọ. God will be talking about another thing. Tó o bá dé ìkòríta kan tó bá ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. When you get to a point, Ohun tó ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ Ọlọ́run ò ní. Ọlọ́run akẹ́jẹ́ kó yẹ yí ẹni ṣùgbọ́n Ọlọ́run á máa sọ̀rọ̀ ọ̀la. what we are talking, what we are discussing in your prayer with God, God may not talk about that, and will be telling you what will happen in the future. Ọlọ́run wá sọ̀rọ̀ fún Dáníẹ́lì God now spoke to Daniel wípé wọ́n máa padà sí ilé. that they will eventually return home. Wípé wọ́n máa padà sí ilé. They will return home. Àṣẹ dẹ̀ wá jáde láti ọ̀dọ̀ ọba. An authority of Ẹ the jẹ́ ká wo ìwé Ẹ́sírà. the book of Ezra, Chapter 1. orí kìíní. ní ọdún ìkíní kírúsì
ní ọdún kìíní Kírúsì. ọba Páṣíà. Yes. kí ọ̀rọ̀ Olúwa látẹnu Jeremáyà wá kí ó lè ṣẹ. Yes. Olúwa ru ẹ̀mí Kírúsì ọba Páṣíà sókè. Ó ru ẹ̀mí rẹ̀ sókè. God inspired him. Torí Ọlọ́run fẹ́ mú ọ̀rọ̀ májẹ̀mú ó fẹ́ mú ṣẹ. God want to fulfill his covenant. Yes. tí ó mú kí á kéde yí gbogbo ìjọba rẹ̀ ká. Yes. a sì kọ̀wé rẹ̀ pẹ̀lú wípé. Akọ̀wé rẹ̀ pé. It was báyìí ni written. Kírúsì ọba Páṣíà wípé. Yes. Olúwa Olúwa. Ọlọ́run ọ̀run Ọlọ́run ọ̀run. ti fi gbogbo ìjọba ayé fún mi. Yes. ó sì pa á lé àṣẹ láti kọ́ ilé fún òun ní Jerusalem. Láti kọ́lé fún un níbo. Jerusalem. God Ọlọ́run wà akọ́lé ní fún Júdà. ọ̀fẹ́. build house for him in Mo sọ Jerusalem. pé Ọlọ́run akọ́lé God fún will ọ. build house for you. Yeah. Ọlọ́run ru ọba Kírúsì òru God lọ́kàn tó. inspired King Cyrus Wípé dídá agbọ́dọ̀ kọ́lé yẹn. that this house must be built. Àṣẹ bá jáde. Authority follow. Ohun gbogbo jáde láti ti Everything follow kíkọ́ ilé yìí láti ti lẹ́yìn. to support the building of the house. Ẹ kí hallelujah. hallelujah Ẹ kí hallelujah. hallelujah. Tẹ́ bá kàdé ẹsẹ̀ kẹjọ. You read up to verse 8. Ẹ rí níbẹ̀. You see there. Kí a lọ kọ́ tẹ́ḿpìlì náà pẹ̀lú. And the temple was Ká lọ built tukọ́. to rebuild the temple. Àṣẹ yẹn náà tún jáde. The decree. Tẹ́ bá wo followed. oníwèé Ezra It chapter says 5. Ezra chapter 5. Tẹ́ bá wo verse 5 rẹ̀. ṣùgbọ́n Yes. ojú ọlọ́run wọn bẹ lé ara àwọn àgbà Júdà Yes. tí wọn kò fi lè mú wọn síwọ́ Yes. títí ọ̀rọ̀ náà fi dé ọ̀dọ̀ Dáríùsì. Yes. nígbà náà ni wọ́n Verse 8. kí ọba kí ó mọ̀ pé Yes. àwa lọ sí ìgbèríko Jùdíà Yes. sí ilé Ọlọ́run Yes. ẹni tí ó tóbi Yes. tí a fi òkúta ńláńlá kọ́ Yes. a sì tẹ́ igi sínú ògiri náà. A lọ kọ́ ilé náà bá ṣe kọ́lé yẹn nìyẹn o. That was how they started building the house. iṣẹ́ yìí sì ń lọ síwájú kankan Iṣẹ́ yìí ń lọ síwájú kankan And the kankan. ó work was sì ṣe progressing. rere ní Fabulous. ọwọ́ wọn. Ó sì ń ṣe rere ní ọwọ́ wọn. And was doing well in their hands. Iṣẹ́ Olúwa á ṣe rere lọ́wọ́ rẹ̀ lórúkọ was Jésù. doing well in your hands. Wọ́n bẹ̀rẹ̀ sí kọ́lé yìí lọ. Started building the Wọ́n kọ́ house. tẹ́ḿpìlì yìí. Build the temple. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó yé wa wípé Ọlọ́run rìnà ju nǹkan tí Dáníẹ́lì béèrè fún. Ọlọ́run sọ fún ní ọjọ́ náà. Ẹ kí hallelujah. To be clear for us that Ẹ kí hallelujah. Daniel was asking for, God would do. Ẹ jẹ́ ká wo ìwé Nehemiah chapter 1 verse 10. Ǹjẹ́ àwọn wọ̀nyí ni àwọn ìránṣẹ́ rẹ àti ènìyàn rẹ tí ìwọ ti rà padà nípa agbára rẹ ńlá àti nípa ọwọ́ agbára rẹ? Olúwa, èmi bẹ̀ ọ́. Èmi bí ọ. Tẹ etí rẹ sílẹ̀ sí àdúrà ìránṣẹ́ rẹ Yes. àti sí àdúrà àwọn ìránṣẹ́ rẹ Yes. tí ó fẹ́ láti bẹ̀rù orúkọ rẹ. Yes. Èmi bẹ̀ ọ́. Èmi bí ọ. Ṣe rere sí ìránṣẹ́ rẹ lónìí Yes. kí o sì fún un ní àánú ní Kí ojú o- ọkùnrin Ah, yìí. kí o fún ní àánú ní ojú ọkùnrin yìí. Yes. Nítorí agbé àgọ́ ọba lè mí jẹ́. Yes. Nehemiah nìyẹn nígbà tó ojú ẹ̀ fàrọ̀ pé ọba béèrè lọ́wọ́ kí ló ṣe ọ́. When he looked round and king asking what Tó wá ṣàlàyé ohun tó ń yọ lẹ́nu. explain his problem Ọba dẹ̀ fún ní approval and pé kán lọ kọ́ ilé Olúwa. go and build the temple. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ kí hallelujah. hallelujah. Èyí ní ìmúṣẹ. This came to pass. Ẹ jẹ́ ká padà sí verse 25, Daniel chapter 25. Daniel chapter 9 verse 25. Ìwé Daniel orí kẹsàn-án ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. Nítorí náà kí ìwọ kí ó mọ̀ kí ó sì yé ọ pé láti ìjáde lọ ọ̀rọ̀ náà láti tún Jerúsálẹ́mù ṣe Yes. àti láti tún un kọ́ Yes. títí dé ìgbà ọmọ aládé ẹni òróró náà Yes. yóò jẹ́ ọ̀sẹ̀ méje Yóò jẹ́ kí ni o? ọ̀sẹ̀ méje Ọ̀sẹ̀ méje àti ọ̀sẹ̀ méjìlélọ́gọ́ta àti ọ̀sẹ̀ méjìlélọ́gọ́ta 62. a ó sì tún ìgboro rẹ̀ ṣe A ó sì tú ìgboro rẹ̀ ṣe. a ó mọ̀dí rẹ̀ A ó mọ odi rẹ̀. ṣùgbọ́n ní ìgbà wàhálà Gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí àsìkò wàhálà ni. All what they were doing here was in the Gbogbo time ẹ̀ of dẹ̀ trouble. ní ìmúṣẹ And they all these things ní came to ọ̀sẹ̀ pass. méje àti ọ̀sẹ̀ méjìlélọ́gọ́ta. 7 weeks and 62 weeks. Kẹ́ ẹ bá calculate yìí ni. Ẹ kí hallelujah. 7 times 7 that is 49. Àbí bẹ́ẹ̀ kọ́? Méje lọ́nà méjì. 62 times 7 ó jẹ́ èlò? Ẹ́ Méje 7 plus 62. gbogbo ẹ̀ wá jẹ́ 483. Ẹ kí hallelujah. Shout hallelujah.
Ẹ ké hallelujah. Shout hallelujah. Àkókò tí gbogbo àwọn nǹkan wọ̀nyí tó ní ìmúṣẹ nìyẹn ṣùgbọ́n ó jẹ́ àkókò kí ni o? Àkókò wàhálà. But it was a time of trouble. Ó jẹ́ àkókò kí ni o? It was a time of trouble. Àkókò wàhálà ló jẹ́ ní fún wọn. Ẹ ké hallelujah. Ní 69th week yẹn ìgbà yẹn la ka ẹni àmì òróró láti lè fẹsẹ̀ múlẹ̀ ní verse 25 yẹn. A ó pa ẹni àmì òróró The yẹn anointed one will be killed. tí í ṣe Messiah. That is the Messiah. Ìgbà yẹn la pa Jésù Then olùgbàlà. Jesus was killed. And it's now over 2,000 years ago. Ó ti lé ní ẹgbẹ̀rún ọdún méjì báyìí. Ẹ ké hallelujah. Hallelujah. Ẹ ké hallelujah. Bí over 2,000 years ago. Ìgbà yẹn ló ní ìmúṣẹ. Years ago, this thing. Nígbà tó ní ìmúṣẹ tán. Well, after the fulfilment. Ẹ of ké this hallelujah. Hallelujah. Àádọ́rin ọ̀sẹ̀ ní. prophecy, Ṣùgbọ́n 2 weeks. gbogbo àwọn kìíní yìí ṣẹlẹ̀ within 69 weeks. All these things happens within the Títí àti 69 weeks pa ẹni àmì òróró. till the anointed one was killed. Ẹ ké hallelujah. Hallelujah. Ẹ ké hallelujah. Hallelujah. Láti lè mú ìwé Dáníẹ́lì chapter 9 verse 24 and 25 ṣẹ. To fulfill Daniel chapter 9 verse 24. Ṣùgbọ́n ó jẹ́ àkókò wàhálà fún But Ísírẹ́lì. it was a time of trouble for Ní Israel. àkókò yẹn ni àwọn Júù It was then that the Jews, wọ́n kọ Jésù sílẹ̀ they forsook Jesus. láti lè mú ìlérí ṣẹ wípé To fulfill àkókò àwọn kèfèrí yóò ṣe kí ni that o. the time of the Yóò Gentile kún. will be full. Láàárín 69 weeks and 78 weeks. Orí ọ̀fẹ́, àkókò orí ọ̀fẹ́. Within the 69th and the 70th week, Ó will ti be a time kù of grace, ó ti kù ọ̀sẹ̀ kan tí í ṣe ọdún méje tó ń bọ̀ wá. which still remain a week, that is 7. Mo gbàdúrà yìí ò ní bọ́ níbí lórúkọ Jésù. Amen. That one will not mean. Mo ní pé mo gbàdúrà yìí ò ní bọ́ níbí lórúkọ Jésù. Amen. Ẹ jẹ́ ká wo ìwé Luke The book of Luke, chapter 21 orí kọkànlélógún, verse 20 to 24. ẹsẹ̀ ogún sí kẹrìnlélógún rẹ̀. nígbà tí ẹ̀yin bá sì rí i tí a fi ogun yí Jerúsálẹ́mù ká ẹ mọ̀ nígbà náà pé Ẹ mọ̀ nígbà náà pé sọdáwóró rẹ̀ kù sí dẹ̀dẹ̀. ìsọdáwóró rẹ̀ ṣe kí ni o. ó kù sí dẹ̀dẹ̀. Desolation is at hand. nígbà náà ni kí àwọn tí ń bẹ ní Jùdíà kí ó sá lọ sórí òkè Yes, àti àwọn tí ń bẹ láàrin rẹ̀ kí wọ́n jáde kúrò torí àkókò wàhálà ni. Yes, kí àwọn tó sì ń bẹ ní ìgbèríko kí ó má ṣe wọ inú rẹ̀ wá kí ó má ṣe wọ inú rẹ̀ lọ nítorí ọjọ́ ẹ̀san di ọjọ́ wọn nì kí a lè mú ohun gbogbo tí a ti kọ̀wé rẹ̀ ṣẹ. yes. ṣùgbọ́n ègbé ni fún àwọn tí ó lóyún àti àwọn tí ó ń fi ọmú fún ọmọ mu ní ìjọ wọn nì nítorí tí ìpọ́njú púpọ̀ yóò wà lórí àti ìbínú sí àwọn ènìyàn wọ̀nyí wọ́n sì ti ojú idà ṣubú Yes. a ó sì dì wọ́n ní ìgbèkùn lọ sí orílẹ̀-èdè gbogbo. A ó tún dè wọ́n ní ìgbèkùn lọ sí orílẹ̀-èdè Captive. gbogbo. Jerusalem Wọ́n tún padà lọ sí ìgbèkùn. They return to captivity. Jerusalem yóò sì di ìtẹ̀mọ́lẹ̀ lé ẹsẹ̀ àwọn kèfèrí. Kẹ̀dí bẹ́yẹ, wọ́n di ìtẹ̀mọ́lẹ̀ lẹ́sẹ̀ àwọn tani o. kèfèrí títí Kèfèrí àkókò àwọn àtàwọn kèfèrí yóò fi kún. Títí kí ni yóò fi kún o. àkókò àwọn The time of kèfèrí. Gentile. Ẹ bá wa kà á dé èdè òyìnbó. Wọ́n ní pé ká máa fún yín láyè. But when you see Jerusalem surrounded by armies, then know and understand that its desolation has come near. Then let those who are in Judea flee to the mountains, Yes. and let those who are inside the city get out of it, and let those who are out in the country come into it. For those are days of vengeance, of rendering full justice and of satisfaction, that all things that are written may be fulfilled. Yes. Alas, those who are pregnant, and for those who have babies, which they are nursing in those days, for great mystery and anguish and distress shall be upon the land, and indignation and punishment and retribution upon these people. Ẹ kí hallelujah. Èyí ní ìmúṣẹ nígbà tí wọ́n tún padà lọ sí ìgbèkùn. These came to Ní 70 when they AD. returned to captivity. Ẹ kí hallelujah. Ẹ kí hallelujah. Shout
Literally. àwọn róòmù ló kó wọn nígbèkùn lọ. The Roman took them captive there. mo gbàdúrà lórúkọ Jésù ò ní bọ́ sínú ìgbèkùn ọ̀tá. Will you not enter into captivity? Wọ́n wọnú ìgbèkùn of the ọ̀tá. enemy? wọ́n fọ́n wọn káàkiri They gbogbo walked orílẹ̀-èdè. throughout the whole nation. ṣùgbọ́n Olúwa torí májẹ̀mú rẹ̀ But because of the covenant of God, ó ní kó máa kó wọn jọ. he said he will gather them again. ẹ̀kẹ́ hallelujah. ẹ jẹ́ ká wo igi ọ̀pọ̀tọ́ Let's consider the fig tree tó ń sọ̀rọ̀ nípa ìpadà wọn bọ̀ sílé. that is talking a parable of their returning home. ìwé Luke The book of Luke. ìwé ẹ jẹ́ ká kọ́kọ́ wo ìwé Matthew Book Matthew of chapter 21 verse 18 and Matthew 19. kọkànlélógún ẹsẹ̀ ìkejìdínlógún. nígbà tí ó di òwúrọ̀ Yes. bí ó sì ń padà bọ̀ sí Jerúsálẹ́mù ebi ń pa á nígbà tí ó sì rí igi ọ̀pọ̀tọ́ ní ọ̀nà Yes. ó lọ síbẹ̀ Yes. kò sì rí ohun kankan ní orí kò rí ohun kankan lórí rẹ̀ bí kò ṣe kìkì ewé kìkì ewé ni. ó sì wí fún un pé Yes. kí èso kí ó má so lórí rẹ̀ láti òní lọ kí èso má ṣe ṣe kí ni o That they have been má ṣe wù lórí rẹ̀ mọ́ láti òní lọ títí láéláé títí láéláé. lójú kan náà Yes. igi ọ̀pọ̀tọ́ náà gbẹ. igi ọ̀pọ̀tọ́ náà ṣe kí ni o Play. ò ní gbẹ dànù lórúkọ Jésù. Will you not dry up in In Jesus? the early dawn the next morning, Yes. as he was coming back to the city, he was hungry. And as he saw one single leafy fig tree above the roadside, he went to it, but he found nothing but leaves on it. Seeing that in the fig tree the fruit appears at the same time as the leaves, and he said to it, never again shall fruit grow on you. Yes. And the fig tree withered up at once. Matthew chapter 24 verse 32 to 34. Àti orí kẹrìnlélógún ẹsẹ̀ ìkejìlélógún rẹ̀ sí kẹrìnlélógún. Ǹjẹ́ ẹ kọ́ òwe lára igi ọ̀pọ̀tọ́? ẹ̀kọ́ Òwe lára igi òwe ọ̀pọ̀tọ́. nípa yes Nígbà tí ẹ̀ka rẹ̀ bá yọ tuntun, yes tí ó bá sì rú ewé, tó bá rú ewé ẹ̀yin mọ̀ pé yes ìgbà ẹ̀rùn súnmọ́ etílé. ìgbà ẹ̀rín súnmọ́ etílé Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lé ẹ̀yin. gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Nígbà ẹ̀yin tí ẹ̀yin bá rí i, tẹ́ ẹ bá ti rí o gbogbo nǹkan wọ̀nyí, pé gbogbo nǹkan wọ̀nyí ń ṣe kẹ́ o ẹ mọ̀ pé ó súnmọ́ etílé tán. kẹ́ ẹ mọ̀ ẹ́ pé ó ṣe kí ni o Ó súnmọ́ etílé ó tán. súnmọ́ etílé tán Lẹ́yìn ilẹ̀kùn. lẹ́yìn ilẹ̀kùn Lóòótọ́ ni mo wí fún yín. lóòótọ́ ni mo wí fún yín Ìran yìí kì yóò ré kọjá. yes Títí gbogbo nǹkan wọ̀nyí yóò fi títí gbogbo ọ̀rọ̀ yìí máa ṣẹ ọ̀rọ̀ yìí máa ṣẹ. Generation will not go by till all this prophecy come to ó pass. ní pé tẹ́ ẹ bá ti rí òpówó tó bá ti rúwé Once you see it, kẹ́tẹ́ mọ̀ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. you know that something is about to happen. igi ọ̀pọ̀tọ́ yìí bẹ̀rẹ̀ sí í rúwé This fig tree started shooting out. nígbà tí Ọlọ́run dá wọn padà sí orílẹ̀-èdè wọn When God nígbà started returning them, Second World War that is after the Second World War, precisely nígbà tó mú tó parí after the end of the Second World War ní 1948 in 1948, June 27 June 27 ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kẹfà. nígbà tí ogun yìí parí a dá Ísírẹ́lì padà bọ̀ After sí the orílẹ̀-èdè war, wọn Israelites Wọ́n bẹ̀rẹ̀ started sí í returning wálé. home. They started returning home. wọ́n bẹ̀rẹ̀ sí í wálé They started returning home. wọ́n kírètì máàpù fún wọn kò sí wọn lórí máàpù tẹ́lẹ̀ nígbà àkókò yẹn ni wọ́n wá kírètì máàpù fún wọn lórí Their máàpù name àgbáyé was not on the world Wọ́n map fún wọn then, láàyè. but it was then they create. wọ́n fún wọn láàyè Olúwa fún wọn náà láàyè May God Amen. give you. àmọ́ ní pé Olúwa fún wọn náà láàyè ní Amen. àkókò yẹn wọ́n fún wọn láàyè They were given a chance in the world map. wọ́n bẹ̀rẹ̀ sí í wálé They started returning home. wọ́n bẹ̀rẹ̀ sí í wálé They started returning home. Ísírẹ́lì ti ń wálé báyìí o Israelites. táwọn bá dẹ̀ ti ń wálé now. ẹ mọ̀ pé ilé tó ń lọ And once they started returning home like táwọn that, bá ti ń wálé ẹ mọ̀ pé ilé tó ń lọ the home, going home is at hand. ẹ kí hallelujah ẹ kí hallelujah Okay, shout àní wà nínú òkùnkùn lórúkọ Jésù Will not be in Amen. darkness. àní wà nínú òkùnkùn lórúkọ Will Jésù. not be in darkness in Jesus' name. kókó kẹta Point number 3. disaster climate change. Àwọn àjálù tí ó máa ṣẹlẹ̀ nípasẹ̀ ojú ọjọ́. ní ìkẹyìn ọjọ́ Bíbélì sọ pé ìgbà ewu yóò ṣe kí ni o In the last day, Bible Timothy says, perilous time. kejì orí kẹta ẹsẹ̀ kìíní
ó ní ní ìkẹyìn ọjọ́ yìí ìgbà ewu máa dé A perilous time. wàhálà á dé Problem with ìjà God. máa jà lọ́tún There will be storm in the rírú omi lóríṣiríṣi storm everywhere. ilẹ̀ á máa ya lọ́tún àti lósì. ṣùgbọ́n èyí ni kí o mọ̀ pé ní ìkẹyìn ọjọ́ yes ìgbà ewu yóò dé nítorí àwọn èèyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn yes olùfẹ́ owó olùfẹ́ owó afúnnu àfọ̀nù agbéraga agbéraga asọ̀rọ̀ búburú ó ti tó bẹ́ẹ̀ yẹn ohun tí mo fẹ́ lónìí ní ìkẹyìn ọjọ́ yìí ìgbà ewu ńlá yóò dé wàhálà bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ ẹ jẹ́ ká wo Matthew chapter 24 Problem we started up in Matthew chapter 24 verse 6 to 8. ẹsẹ̀ ìkẹfà sí ìkẹjọ. ẹ̀yin ó sì gbúrò ogun àti ìdágìrì ogun ẹ gbúrò ogun àti ìdágìrì ogun tí à ń gbọ́ nínú ayé lónìí You heard of war and the rumour of war. káàkiri gbogbo ayé lógun ti ń ṣẹlẹ̀ Hearing them, hearing àwọn tẹ́rọ́rìsì yìí tí wọ́n ń gbé bọ́ǹbù ká yìí even the ó ń terrorists, sọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan not in Nigeria alone, káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé throughout ni the world. ní wàhálà yìí ti ń This ṣẹlẹ̀ problem is happening láti máa tọ́ka wípé here ní ìkẹyìn ọjọ́ to show you that wàhálà at oríṣiríṣi the last ìdààmú day, different kind a of máa mú kí ojú ọjọ́ máa yí padà it will be creating ilẹ̀ á problems, máa rí atmospheric problems. There will be earthquakes. omi á máa ṣe lòdì The river and atẹ́gùn á máa ṣe lòdì on the contrary, likewise wind. ojú ọjọ́ ò ní rí bó ṣe yẹ kó rí tẹ́lẹ̀. Even the climate will started changing. ẹ wo báyìí ẹ wo èyí tá a wà nú ẹ̀yìn báyìí Look at what we are a máa sọ doing wípé now. ó yẹ kó jòrọ̀ ọyẹ tó mú sójò rọ̀ báyìí tó yẹ tì í mú Rain before the harmattan, but eventually àkókò ń yí padà time or climate is changing. ilé tó lọ o kí mo ní pé ilé tó ṣe o Be preparing. kí mo ní pé ilé tó ṣe kí ni o Preparing. tí ẹ bá wo Luke chapter 21 Ìwé Lúùkù orí kọkànlélógún. verse 25 and 26 Ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n sí to 28. sí kejìdínlọ́gbọ̀n. àmì yóò sì wà lé oòrùn yes àti lé òṣùpá àti lóṣùpá àti ní ìràwọ̀ àti ní ìràwọ̀ àti lórí ilẹ̀ ayé àti lórí ìdè ayé ìdààmú fún àwọn orílẹ̀-èdè ìdààmú wà fórílẹ̀-èdè káàkiri báyìí o nítorí ìpayà àti ariwo nítorí kí ni o ìpayà Because of àbí kò sí ìpayà báyìí. Isn't there any fearfulness now? ìpayà ń wà ní gbogbo orílẹ̀-èdè There are káàkiri àgbáyé. fearfulness throughout the world. ká má tètè wá máa sọ ti Nàìjíríà Not to talk of this nation. àbí kò sí ìpayà. Or is there any? láyìíká wa gan Even in our environment. àwọn Fúlàní ti gbàbẹ̀ mọ́ra lọ́wọ́ The Fulani, they hijack everywhere. àbí wọn ò tí ì gbàbẹ̀. ìkan ṣẹlẹ̀ 2 weeks ago lé ọ̀nà ẹ̀sà òkè ń bẹ̀rẹ̀. Something happened 2 weeks ago along Eshoki Road. káàkiri gbogbo ibi ni wọ́n wà. They were everywhere. ìjayà àti ìbẹ̀rù yóò wà káàkiri. àyà àwọn èèyàn yóò máa já fún àyà àwọn ènìyàn yóò máa já fún kí ni o ìbẹ̀rù fún ìbẹ̀rù àti fún ìrètí nǹkan wọn ní tí ń bọ̀ sórí ayé àti fún ìrètí nǹkan wọn ni tó ń bọ̀ wá ṣe kí ni o. Hope of those things that are coming upon the world. torí àwọn agbára ọ̀run lè áwùn mètìtì. gbogbo àwọn agbára ọ̀run láti ṣe kí ni. The power of heaven will be shaken. ẹ̀kẹ́ hallelujah. Shout hallelujah. bàbá kan bá mi sọ̀rọ̀ yíbo ni. A man was discussing with me recently. ó ní pé eré àkànní ilẹ̀ yíbo. He said, ó ní pé wọ́n ti bá the eastern part, àwọn ọlọ́kadà láti má gun ọ̀kadà ń bẹ̀ mọ́. they banned the Okada rider. ó ní pé gọ́vnà rẹ̀ discover mo rò pé wọ́n fún wọn ní information náà ni. Maybe the governor received an wípé àwọn ọlọ́kadà ẹbẹ̀ o that the Okada rider, wọ́n rí i pé àwọn haúsá ló pọ̀ jù láàrin wọn. majority of them are the northerners. wọ́n wá discover yìí pé àwọn kan ló ń sponsor àwọn haúsá yẹn lọ sí ibẹ̀. And they discovered some people sponsor this northerners. wọ́n gbé ọ̀kadà titun fún wọn fi ń ṣe ọ̀kadà. Brand new machine. bí àfọ gbogbo ìlú pátá tó wà nílùú yẹn ni wọ́n á ti mọ̀. All the towns in that state, they must have. so that nígbà tí wàhálà bá máa ṣẹlẹ̀ àwọn ọlọ́kadà yẹn ló máa mú wọn When mọ̀nà. there is problem, there will be their foreigner that will be leading there. ẹ̀yin náà mọ̀ wọ́n wà lákàkiri Iléṣà ńbí náà. You know they are in this town as oye tẹ́ ẹ bá ti pé ni wọ́n máa gbé àbí ẹ mọ̀ kò sí àdúgbò tí wọn ò mọ̀ àwọn ni wọ́n máa lò tó bá yá. every no. ṣùgbọ́n gómìnà yẹn wá sọ pé rárá o kò sáàyè Governor now banned them. fún àwọn ọlọ́kadà láti rìn ní ìlú For the yìí. Okada rider, òun tètè paná ibi tó ń bọ̀ lójú ọ̀nà. he quickly nipped them in the ball. ìjayà àti ìfòyà yóò wà káàkiri ìlú Fearfulness and terror láti lè mọ̀ wípé to know that
Jésù ò ní pẹ́ dé mọ́. Jesus coming is at hand. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Hallelujah. Olúwa dì wá mú. God, Àmọ́ ní kó Olúwa dì wá mú. God will uphold us. Kókó kẹrin dí. Ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀. Sin will be multiplied. Ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀. Sin will be multiplied. Ìwé Matthew Matthew, chapter 24 verse 12. ìwé Matthew orí kẹrìnlélógún ẹsẹ̀ kejìlá. àti nítorí ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀. Ẹ̀ṣẹ̀ yóò di kí ni o? á di púpọ̀. Sin will be ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ multiplied. yóò sì di tútù. Ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò ṣe kí ni o? And the love of many will be waxed cold. Ká má tẹ ẹ̀ṣẹ̀ sọ yẹn, ẹ̀ṣẹ̀ ti Not di to kí talk ni of o? that. Sin is Ẹ̀ṣẹ̀ ti multiplying di today. púpọ̀. Sins were multiplying. Ẹ bá wa ka lédè òyìnbó. Ẹ ké hallelujah. Shout hallelujah. Second Thessalonians Thessalonica kejì. verse chapter 2 verse 3. Ẹsẹ̀ ìkẹta. Second Thessalonians ẹ má ṣe chapter 2 jẹ́ kí verse 3. ẹnikẹ́ni tàn yín jẹ Yes. lọ́nàkọnà Lọ́nàkọnà. nítorí pé ọjọ́ náà kì yóò dé Ọjọ́ náà kì yóò dé. bí kò ṣe pé ìyapa nìbá kọ́ dé Yes. kí a sì fi ẹni ẹ̀ṣẹ̀ nì hàn kí í ṣe ọmọ ègbé. Ọmọ ẹ̀ṣẹ̀ ni àáfihàn Man of sin láti will lè be fi hàn revealed. wípé ẹ̀ṣẹ̀ ń di púpọ̀ ní ayé verse 7. You that sin nítorí pé Yes. ohun ìjìnlẹ̀ ẹ̀fẹ́ ti ń ṣiṣẹ́ ná Yes. kìkì pé ẹnìkan wà tí ń ṣe ìdènà nísinsìnyí. Ó ti ń ṣiṣẹ́ náà lọ́wọ́lọ́wọ́. for the mystery of iniquity. is Ṣùgbọ́n èèyàn kan ṣe kí ni o? ó ń ṣe ìdènà. Ó ń ṣe ìdènà. Let no one deceive or beguile you in any way, for that day will not come, except the apostasy comes first, unless the predicted great falling away of those who are professed to be Christians has come, and the man of lawlessness, sin, is revealed, who is the son of doom, of perdition. For the mystery of lawlessness, that hidden principle of rebellion against constituted authority, is already at work in the world. Ẹ ké hallelujah. Káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé throughout the world. ni wọ́n ti ń ṣe homosexual tán ti ń fàṣẹ sí wípé kókùnrin àtòkùnrin máa ṣe kí ni o? Homosexuality Máa fẹ́ra. is reigning. That is, man marry Obìnrin man. àtòbìnrin lè gbéra sílé. A woman and a woman. Ohun tí wọ́n fi gbógun ti Jonathan jù ní àwọn orílẹ̀-èdè àgbáyé nítorí ìkíní yìí torí pé wọn ò fọwọ́ sí ní house. That is the major reason they wage war against Jonathan. In his Àwọn orílẹ̀-èdè àgbáyé wọn ò wà in support of Jonathan government. The world leader. Torí pé kò gbà á láàyè ní Because orílẹ̀-èdè yìí how àwọn ilé ìgbìmọ̀ asòfin wa wọn ò fọwọ́ sí. the house refused to sign it. Ẹ ké hallelujah. Therefore it's a common thing. Ó jẹ́ Among ìṣàn tó nations. wọ́pọ̀ káàkiri. Ara ẹ̀ náà ni àwọn olùṣọ́ àgùntàn wa ń sọ fún wa lẹ́ẹ̀kan yẹn. The man of God mentioned part of them the other time. Kán mu gbó kán mu gbogbo ẹ̀. Smoking in Ẹ̀ṣẹ̀ ń di púpọ̀. Sins. Àwọn orílẹ̀-èdè kan wọ́n ti ẹ̀ ń àpúrúfù ẹ̀. Wọ́n There ka are ẹ̀kan some nations lánàá. that approve. Ó ti ẹ̀ ń ka ẹ̀kan lánàá. I was reading one yesterday. Wọ́n ní pé gorilla yìí very beautiful gorilla. Pé elégbèdè ńlá kan. Bí àfọ gbogbo àwọn èèyàn ló máa lọ físìtì ẹ̀. People do visit where. Àwọn obìnrin tó bá dẹ̀ láìkì ẹ̀ wọ́n á wọlé tọ́. And women that love the. Kò ń ṣe gbogbo èèyàn o. Ṣùgbọ́n wọ́n rí i pé body, but gorilla yìí very beautiful. pé ó rẹwà lọ́pọ̀lọpọ̀. Fún ìdí èyí wọ́n wọlé tọ́ lọ. For this reason, some women. Wọ́n á bá ṣeré. They have affair with them. Òun náà bá wọn ṣeré. And we play with them. Ẹ sáà pé normally kò yẹ kán bá ṣeré. It's not Kò supposed yẹ kó bá wọn to ṣeré torí pé òun ṣènìyàn ó kàn fẹ́ jó ènìyàn ni. Ṣùgbọ́n wọ́n rí i kó dára ó rẹwà. But they discover it's so. Àwọn ènìyàn wá fẹ́ràn rẹ̀. So Wọ́n wá wọlé tọ́ lọ. they now go to read. Ẹ ké hallelujah. Ẹ̀ṣẹ̀ ń di kí ni o? Sin. Ẹ̀ṣẹ̀ ń di kí ni o? Sins be multiplied. Ẹ ké hallelujah. Àìmọye àwọn orílẹ̀-èdè Germany wọ́n ti fọwọ́ sí. Like Mo ti ẹ̀tún kàkan náà. I read. Wọ́n ní pé àwọn ilé-iṣẹ́ kan wà tó jẹ́ pé wọ́n gbà àwọn kan tán gbà wọ́n gẹ́gẹ́ bí iṣẹ́ tó jẹ́ pé in fact àwọn ìlú kan wà ní orílẹ̀-èdè yìí There are some. sáìdì Benue yẹn ni wọ́n ní pé tó o bá ti wá síbẹ̀ tó o bá ti wá síbẹ̀ òun tán ti máa ṣe ọ́ lálejò lóbìnrin
aya wọn ni wọ́n fi máa ṣe ọ lálejò. They will give you their wife as just to welcome you. àbí kí n wá kí ọ lé o dẹ̀ tí wọ́n jáde fún mi kémi àti ìyàwó ẹ̀ ká sùn mọ́jú. For you to have a visitor and you leave your wife. ẹ kí hallelujah. káàdì ẹ̀sùn mọ́jú náà bẹ́ẹ̀. No, as maybe as a sign of honor. àwọn ti gbà gẹ́gẹ́ bí àṣà wọn. It's a kind of tradition. ẹ̀ṣẹ̀ ń di kí ni o. Sin ẹ̀ṣẹ̀ ń di púpọ̀. is multiplying. ó ń tọ́ka sí pé Jésù ò ní pẹ́ dé. It's showing us that Jesus will ẹ kí hallelujah. shout hallelujah. màmá lè fẹ́ ọmọ ẹ̀. A woman àbúrò can lè fẹ́ ọmọ. àbúrò lè fẹ́ ẹ̀gbọ́n lè fẹ́ àbúrò. incest could happen. Germany ti approve yẹn náà. That one has been approved. In ó dẹ̀ ti wà nù bíbélì It's náà. also in the Bible. ẹ̀yin náà mọ̀ ti Ámórì. You know that of Haman. àbí kò ṣe tó ṣẹ̀ṣẹ̀ titun. It's not new. ó ní kò ń nífẹ̀ẹ́ ta ni o àbúrò mi. He loved ó dẹ̀ wọlé tọ́ ó dẹ̀ bàjẹ́. her and he defiled her. ẹ̀ṣẹ̀ ń di kí ni o. Sin. ẹ̀ṣẹ̀ ń di púpọ̀ ẹ̀ṣẹ̀ ò ní ráàyè inú ayé rẹ. Sin will not have chance in your ó life. ṣèyẹ nìkan Not only that. ìmí gan tí a ń gbọ́ nínú ìjọ. Even the one we are hearing from the churches. kí alàgbà máa fẹ́ ìyàwó alàgbà. For elders to be Káàkiri, káàkiri. the wife of elders. ọ̀gá akọrin tó bá ti jókùnrin gbogbo àwọn akọrin náà Choir leaders. ìyàwó ẹ̀ ni. Others. Choirs they are in trouble. ìfá àtàtì ẹ̀gbọ́n nípa èèyàn kan nígbà kan. We heard of a man sometimes ago. ó ní pé Ọlọ́run bá ń sọ̀rọ̀ that wípé God spoke to him. ó ní ìyàwó sílé o He has a wife pé òun gbọ́dọ̀ fẹ́ virgin. that he must. ó dẹ̀ pé gbogbo àwọn tó wà nínú ìjọ tó jẹ́ virgin kan jáde síta òun fẹ́ gbàdúrà fún wọn ó dẹ̀ mú kan bẹ́ẹ̀. All the virgins in the church and eventually marry one of them. ẹ kí hallelujah. pásítọ̀ chọ́ọ̀chì ni o Pastor of the church. pásítọ̀ chọ́ọ̀chì ni o ó lé ìyàwó ẹ̀ jáde sí ìdílé torí èyí o. The founder. ẹ̀ṣẹ̀ ń di kí ni o. Sin is multiplying. ẹ̀ṣẹ̀ ò ní ráàyè inú ayé rẹ. Sin will not have chance in your life. ẹ̀ṣẹ̀ ò ní ráàyè inú ayé rẹ. Sin will not have chance in àwọn your life. orílẹ̀-èdè mìíràn ti ń ibikíbi tó bá ti bóbìnrin tó bá ti ọkùnrin àti obìnrin ti lè ṣe papọ̀. Some nations have approved it. kò ó ṣe ẹ lọ sí àwọn campuses wa abẹ́ flower. Don't go too far. In Go to fact, the campus. àwọn ọmọ kan wá ṣe teaching practice lọ́dọ̀ wa. Meet them under flag. àwọn ẹgbẹ́ Some wọn of náà them ló tún came sọ for fún wa o. teaching practice. ara mi ò yá mo fẹ́ Their lọ. colleagues inform us. ara mi ò yá mo fẹ́ lọ lé. They ìgbà tá a máa gbọ́ ilé ọkùnrin ló lọ o. ẹ kí hallelujah. See, ibẹ̀ ló ti ń gba abẹ́rẹ́. later we heard they went to a man, or she went to a man. ẹ̀ṣẹ̀ ń di kí ni o. Sin is multiplying. kò tiẹ̀ àwọn ọkùnrin náà Men like kò jẹ́ àjòjì fún wọn mọ́ no, fún ìwà not àgbèrè. praying. wọ́n á máa mọ̀ pé wọ́n fẹ́ èèyàn méjì lè máa fẹ́ ó lè fẹ́ èèyàn kan lè máa fẹ́ ọ̀rẹ́ mẹ́ta papọ̀ tá a dé mọ̀. A man can befriend 3 ladies together and they will know. ẹ kí hallelujah. ìwọ láìkẹ̀ èmi náà láìkẹ̀ This one like him. gàtì ẹ kémi náà ṣe kí ni. ẹ̀ṣẹ̀ ń di púpọ̀ Sin is títí dé bí àwọn ọmọ iléèwé even àwọn ọmọ iléèwé àwọn ọmọ mìíràn àti ẹ̀ka ọmọ kan lọ́jọ́ kan wọ́n kúrò ní skul we capture some of them. wọ́n dẹ̀ lọ They move out of ìgbà tó tún kú dẹ́ ká jáde wọ́n wá and when it remain few for us to a dẹ̀ béèrè bo ni wọ́n lọ lé hour, àbí ẹ̀kẹ́ hallelujah. ìkànnì ẹ̀ṣẹ̀lẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí one happened recently. federal government pín ipad fún ó kó wá síléèwé ó lójú skul bíi mẹ́ta ló wà pé wá náà kó wá Government was distributing ní Ọ̀ṣun state iPad to maybe 3 grammar schools. skul wa wà ní skul ibi kan kó wá One of my school, ọ̀gá wa ń fún wọn torí àwọn ọmọ iléèwé náà ni wọ́n ní pé kán fún they were given the wọ́n wá ń fún wọn teachers or maybe èmi máa ń sọ wọn ni màá ti wọnú kíláàsì wọn I do watch them. bí mo ṣe wá wọnú kíláàsì mo ti kàn wọ́n lára wọn ò mọ̀ wọn ò lè tètè parẹ́ mọ́ I moved closer to them. ibi tó kún ni àtobìnrin ti ń ṣe ni wọ́n ń download They were downloading pornography. nínú kíláàsì gbogbo wọn pé yìí kọ́ ká mo wá ṣiṣẹ́ I now see they are. mo wá gbé lọ sọ́dọ̀ ọ̀gá ọ̀gá sọ pé kí n mọ̀ fún ara mi ní hypertension I took it to the principal, and the principal said I should Abi? not worry myself.
ó ní pé àlè wa tì láàrin wọn. that we cannot but find some such thing. apá mi bá jábọ́. Then I become ó ní tired. pé kí lèmi náà fẹ́ para mi lé lórí. Then ẹ jọ̀ọ́ só yẹ kí n para mi. I concluded that why should I worry myself? ẹ̀ṣẹ̀ ń di kí ni o. Sin. ẹ tún wá rí funny thing. The funniest part of it. ni ọ̀gá kan tún sọ pé kó bá ń download ẹ̀. àbí kí ló tún kù. One of the teachers. bá mi said download it ẹ̀ is lórí interesting. tèmi náà. ẹ̀ṣẹ̀ ń di kí ni o. Sin ẹ jọ̀ọ́ is tí multiplied. mo bá wá ná ọmọ yẹn tí mo bá ná ọmọ yẹn ẹ jọ̀ọ́ fọmọ yẹn ò ní mú mi lọ́tà. One that táwọn bá rí mi gan wọ́n lè gbé mi pa. they can even kidnap me because of that. ẹ̀ṣẹ̀ ń di kí ni o. ìkẹyìn ọjọ́ la wà. We are in the last day. Jésù ń bọ̀ kò ní pẹ́ dé mọ́. Jesus is coming soon. ṣé ká máa sọ nípa oògùn lílò náà We will ní be talking drugs. about drug uses of ìgbà kan ni drugs. mo ṣàlàyé fún wa níbi táwọn ọmọ lọ mú gégé mu. That some students. ó tiẹ̀ jáde kò ń ẹ̀mí yẹn jáde lásìkò yẹn ní gbogbo skul tí wọ́n ti mú gbà yẹn. Was ọmọ yẹn nígbà tó mú tán ó bẹ̀rẹ̀ sí kan ògiri lẹ́sẹ̀ ó kí ìwò ni ó tún gbárí mọ́. he becomes somehow insane. ó yẹ ọjọ́ tó bá fi rẹ kíní yẹn ni wọ́n ní kó fi ń pààyàn. The days you put them in the water for the. wọ́n wá sọ nípa máa ń kan. They were talking about a man. wọ́n ní pé máa yẹn That man. wọ́n fi sínú ẹmu fún ni. They put it in pan one for him. wọ́n ní pé ó ń gun arákùnrin wa náà ló sọ àdàgbà wa ló sọ. ó wá ń gun ọ̀kadà lọ trailer park. wọ́n wá ní pé ìwádìí yẹ kúrò lójú ọ̀nà ìwádìí yẹ kúrò lójú ọ̀nà. ìgbà. Eventually. ó sáà pa adìyẹ ló bá pa trailer. With the trailer. ibi tí wọ́n ti fún lẹ́nu mu kò jìnnà sí tòsí ibẹ̀. wọn ò débẹ̀ o ẹni tó fún ní gégé mu tó fi sínú ẹmu kò débẹ̀. The person that give him that thing. therefore all these things are common things. Àwọn nǹkan tó. ẹ̀ṣẹ̀ ń di púpọ̀. tó wọ́pọ̀ lágbègbè wa ni. ó ti ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ Ọlọ́run báyìí. Happen. àwọn náà ti ń mu pẹlẹbẹ. Among the children of God. sachet taking wine. alcohol. oníkálukú náà ti òtútù mú mi lónìí. I'm feeling cold. kò tẹ àwọn kan tún di pé ẹmu ní tiwọn. Some. it's a natural one. Ọlọ́run gbé wá látòkè ní. Nǹkan àtòkè wá ni. ẹ̀ṣẹ̀ ń di púpọ̀. Sin is multiplying. ẹ̀ṣẹ̀ ò ní borí yín lórúkọ Jésù. Now overcome you. ewu ìgbà ìkẹyìn ọjọ́ yìí kò ní rí yín gbèsè lórúkọ Jésù. Of the last day. àgbèrè láàrin ìjọ. Fornication káàkiri. in the church. ẹ̀kẹ́ hallelujah. nípa ti ẹ̀sìn. Talking of religion. mo tún lọ sórí sáìtì Church of Satan. mo lọ wo bẹ̀ náà sáàtì ń sọ bẹ́ẹ̀ náà ni mo bá tẹ̀ pàápàá. káwá kúkú gbé jáde ẹ̀ mọ̀ pé ayé ti ṣe kí ni o. mo wá wo gbogbo àwòrán tó wà ń bẹ́ẹ̀. wọ́n ẹ̀ dé láwòrán rere kan bẹ́ẹ̀. in fact gbogbo fíìmù tá ń ṣòun bẹ́ẹ̀ fíìmù dúdú ni kò sí fíìmù ìmọ́lẹ̀ torí pé ó kú fún kí ni o. àwọn kan náà ló wà ń bẹ́ẹ̀. èèyàn kan náà ló rú sọ́kàn lókè. Someone was inspired to do that. tó jẹ́ pásítọ̀ ibẹ̀. There was a pastor there. Abi or you see a pastor there. ìkẹyìn ọjọ́ nìyẹn o. That is the last. inú ayé yìí ni kò ń ṣe bòmí inú ayé yìí ni o. ìjọ oníhòòhò ti wà. There is a. mo download ẹ̀ náà lọ́jọ́ kan náà wọ́n send ẹ̀ sí mi lọ́jọ́ kan náà mo wò náà. Someone send it to me. ìjọ oníhòòhò. A naked church. àti pásítọ̀ o everybody. gbogbo àṣejókòó yìí ká wà ní òwò kémi náà tí mo wà àṣùkà wà ní òwò. bá ń ṣe wà nìyẹn o wọ́n á jọ́sìn in fact nínú fíìmù yẹn wọ́n tún sùn sílẹ̀ gbogbo wọn tún sùn sílẹ̀ lọ. ẹ̀kẹ́ hallelujah wọ́n ní pé wọ́n wọnú ẹ̀mí lọ àdínú ẹ̀mí kọ́ ni wọ́n wọ̀ lọ ìkẹyìn ọjọ́ nìyẹn. Those are the dangers. ẹ̀kẹ́ hallelujah. ìbòrìṣà ìbòrìṣà bó ṣe wọnú ìjọ ó fàásì sí. Moving at a faster rate. èèyàn kan wàásù ká ó wá bá arákùnrin kan. Someone was preaching and met a man. ó wá fún wọn ní tẹsítímọ́nì tákọ sínú ìwé yẹn. He gave them. He was telling him. bá ń ṣe ra mọ́tò how bá ń ṣe kọ́lé he bought a house. bá ń ṣe lọ Amẹ́ríkà
tó wá béèrè pé ibo lọ́lọ́run ọ̀run wà nínú ìwé ẹ̀múdání yìí tẹ́ fi ń wàásù kékeré wá lọ. Where is God of heaven in this your ìwé tó mú dání yìí this book you are holding? ṣàlàyé Explain. ṣé mọ́tò tí mo fẹ́ gbà yìí ló máa gbé mi dọ́run. This vehicle, will it take me to heaven? nǹkan tí àwọn ìjọ wa ń wàásù káàkiri àgbáyé nìyẹn That ṣe. is what many churches are máa bọ̀ saying. Come. wàá rí físà lọ sí Amẹ́ríkà. You get a visa to America àjọ̀run. It's America. sí Amẹ́ríkà àjọ̀run. bí ìgbà tó bá lọ sábó àbí o lọ sóṣù o lọ sí ibòdì o lọ sóṣogbo. Like you travel to Sabo or any of the town, wá gba físà sí Canada. receive a visa for Canada or to travel. inú ìjọ wọn á ní pé torí bẹ́ẹ̀ ni kò ṣe máa wá sínú chọ́ọ̀chì. That you should come to. ẹjọ́ sí ẹ ní tíkẹ́ẹ̀tì sí ìjọba Ọlọ́run. Is that a ticket to heaven? ẹ kí hallelujah. ìbọ̀rìṣà nípa táìtù ó ti wà nínú ìjọ I káàkiri was báyìí. talking about title. oníkálukú ló fẹ́ di doctor oníkálukú ló fẹ́ di referent You want to become oníkálukú ló doctor, fẹ́ di JP. Reverend, JP. àwọn kan ti wà tá a tún jẹ chief pastor ẹ kí hallelujah. There are some wọ́n that fi will chief be wọ́n tún fi pastor. mọ́ pastor. ẹ̀mí oyè tó wà ní ìkẹyìn ọjọ́. That is the spirit ẹ̀mí oyè tó wà ní ìkẹyìn ọjọ́. of chieftaincy title. tẹ́lómi bá lówó tó bá ní ohun gbogbo tó tí ò bá ti gba oyè. There are some people, even after become rich, kò tí ì mọ̀ if they pé are yet to get that chieftaincy ó title, ti ń wọnú ìjọ lọ ń sìn. trouble is entering to òun the lẹ ṣe é rí tó jẹ́ pé nínú ìjọ ń sìn. That is why today in the church, ìyá ẹgbẹ́ lágbájá òun ló lórí ibẹ̀. káàkiri. ẹ kí hallelujah. shout ẹ kí hallelujah. hallelujah, ẹ kí hallelujah. hallelujah. ó tẹ̀ ń káàkan níbí kan náà. I read something somewhere. wọ́n ní pé nísìnyí Now, àwa ìjọ Ọlọ́run the church of God, a kì í gba nǹkan tí Ọlọ́run fún wa mọ́. we don't normally accept what God torí ìdí èyí tá a bá mú bí orú bí a ṣe wá sí ìjọsìn yìí báyìí. come to this retreat now. à á lọ rẹ́ǹtì àwọn ènìyàn níta tán máa wá bá wa kọrin ìjọsìn. We can rent some people outside. à á sanwó fún wọn. ìgbà tí wọ́n bá wá máa bọ̀ Worship some gbogbo nǹkan táwọn fi ń ṣe ìjọsìn ni wọ́n máa kó wá sí ilé Olúwa. Coming, they will bring all what they are all their instruments. And láìpẹ́ láì jìnnà ohun tí wọn ò kì í lò tẹ́lẹ̀ àwọnú sí ni o. what you are not being àwọnú ìjọ ó ti ń ṣẹlẹ̀ káàkiri báyìí. be introduced to your church. It's happening now. àmì ìkẹyìn ọjọ́ One of the times. ẹ kí hallelujah. ayẹyẹ oríṣiríṣi ìyẹn ló tẹ̀ wọ́pọ̀ jù. Celebration upon ayẹyẹ oríṣiríṣi ló wọ́pọ̀ jù. celebration upon celebration. in fact ìkan ṣẹlẹ̀ nílùú Èṣù. One happened in Osu recently. chọ́ọ̀chì yẹn That church. ìgbà tá a fi máa akọjá ń bẹ̀ Wednesday ìgbà tá a fi máa lọ chọ́ọ̀chì Sunday wọ́n ti kùn chọ́ọ̀chì yẹn. We passed by the church on Wednesday by ẹni Sunday. mo mọ̀ dájúdájú pé ẹni tó máa jẹ́ tó fi jẹ́ alága yẹn ilé ò jìnnà sí tòsí church wọ́n gúnyán bí ìgbà tán fẹ́ sìnkú ni àbí bí ìgbà tán fẹ́ ṣe marriage wọ́n ti ta police bẹ́ẹ̀. Prepare pounded yam as if they want to celebrate marriage. ayẹyẹ káàkiri nínú ìjọ káàkiri kiri. Celebration upon celebration in the church. bẹ́ẹ̀ náà ni ní ẹgbẹ́ chọ́ọ̀chì náà àṣẹ ńlá. Feast. kò sí nǹkan tá à ń ṣe o kò sí wàásù o ijó à ń lọ ijó rẹbutu ni wọ́n á dẹ̀ wà bẹ́ẹ̀ títí dago mẹ́rin Until aago 4 márùn-ún or 5 p.m. ó ti ń wọnú ìjọ. is entering to the church today. in fact nígbà tá a tún wò ó a sọ pé ogún ọdún ó ṣẹ̀ṣẹ̀ pé last October ló pé 20 years tá a bẹ̀rẹ̀ ìkéde ìta gbangba. mo ní pé bí a ṣe wá yìí báyìí tó bá jẹ́ pé ìrere òye wa àjọ̀dún ló yẹ ká wá ṣe lénìí àjọ̀dún pé agbógun ọdún tá a ti ń ṣe kí ni o tá a ti ń káàkiri. For feast today, that is feast of our 20 years in. tá a bá nà síwájú ìjọ gbogbo wa la máa wá aṣọ tá a máa dáńkó. Before you know it, there will be different kind of garments. ẹ kí hallelujah. tá a máa pa màálù bá a ṣe pa màálù fún rìsíìtì yìí. Slaughter cows, it will not even one. ìdílé kọ̀ọ̀kan ká wá sọ pé. Different, all the family. àní bọ́ sínú ẹ̀tàn lórúkọ Jésù. We will not enter into the. gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìjọ ní ìkẹyìn ọjọ́ nìyí. That is happening in this last day. Point of contact. ẹ kí hallelujah.
to receive miracle. Àwọn èèyàn. ọ̀nà táwọn ènìyàn ń gbà láti gba iṣẹ́ ìyanu. Àbí láti gba ohun ìní ènìyàn. or Láti gba ohun ìní ènìyàn. to receive your property. Yes. Ìkẹyìn ọjọ́ nìyẹn. Ohun tó wà dáa nínú ìjọ nìyẹn. Those are the things that were in the church today. Wọ́n á ní pé kò gbà. Tó bá ti fi lu ọjà ọlọ́jà. Ẹrù di tiẹ̀. Oye tó bá ti pé ni kò ní yóò padà. Ó pé kò pé. Á tà fún ẹ. A kind of using charm. Torí pé wọ́n ti fún ọ láṣọ àdúrà. Once you've been given an handkerchief. Òróró àdúrà. Or anointing oil. Àti bẹ́ẹ̀ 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 lọ. À ní bọ́ sínú ẹ̀tàn sẹ́yìn. May we not enter. Ẹ kí hallelujah. In Jesus' name. Àwọn èèyàn káàkiri wọ́n tiẹ̀ ti ń lo àfọ̀ṣẹ nínú ìjọ. They were using charm today in the Wọ́n ò church. kúkú ní sọ pé àfọ̀ṣẹ. They will not even give you the. Wọ́n bá ti ń gba lórúkọ ẹjẹ́ gbọ́ olúgbòhùn. They use. Àbí diverse ṣé kò means. ṣe olúgbòhùn náà? Olúgbòhùn wo ló ń gbọ́? Which kind of Olúgbòhùn tó ń gbọ́ wà nínú ibi tán rí mọ́. is there where they bury it? Torí pé wọ́n fẹ́ ṣiṣẹ́ Olúwa. Because they don't want to do the work of God. Àní bọ́ sínú ẹ̀tàn lórúkọ They Jésù. will not enter into the seed. In Mo ní Jesus' ìṣẹ́jú name. bíi mẹ́fà sí. Ẹ kí alẹ́ mẹ́jọ sí. Ẹ kí hallelujah. Out, hallelujah. Ẹ kí hallelujah. Hallelujah. Ìtẹ̀síwájú nípa ìmọ̀ ìjìnlẹ̀. That is Ayé ti lu jára báyìí. the advancements of technology. Àwọn olùṣọ́ àgùntàn wa ti bá a sọ gbogbo àwọn nǹkan The wọ̀nyí. man of God has mentioned part of this. Ó rọrùn kíákíá. In fact, téèyàn bá pè ẹ́ báyìí, o lè máa rí lórí fóònù tó wà á máa rí ẹni yẹn. If someone call you, it's possible for you to be looking at him. Ẹ̀yin Where tẹ́ ẹ he máa is. purọ́, tẹ́ ẹ máa sọ pé ibo ló wà, Iléṣà ni mo wà, ó dẹ̀ ti dé Pétu. Those of you that do lie through the handset. Tẹ́ ẹ bá sọ pé ibo ló wà, ibi tó wà ni á gbé jáde. Where you are, you will locate the place. The handset will locate that place. Temperature ibi tó wà ni á gbé jáde. Even the temperature. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ń pèsè sílẹ̀ fún All these ọdún things méje tó ń bọ̀ ni o. is preparing for the Ọdún last méje tó kù 7 yẹn years ni wọ́n ń pèsè fún ọkùnrin yẹn. for that man. Ẹ kí hallelujah. Shout out. Òun ni wọ́n ń pèsè àyè sílẹ̀ dè. That is the man they were preparing the ground for. Wọ́n ti ṣàlàyé fún wa easily là ń gba ATM gbogbo wa báyìí ìwọ tó bá ti ní síìmù o ti ní orúkọ o ti ní gbogbo details information ẹ wà. Once you have seen your details is with them. Ó wà nínú afẹ́fẹ́. Ẹ kí hallelujah. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ẹ kí hallelujah. Shout hallelujah. Òun là ń gbọ́ yìí bá a ṣe wàásù yìí báyìí ló ń kọjá lọ Preaching here, ló ń kọjá lọ gbogbo everything èèyàn ń gbọ́. going to the atmosphere. Ìmọ̀ ìjìnlẹ̀ ni o. That Ó ń is ṣe yẹn. technology. In fact mo wo fíìmù kan lọ́jọ́ kan. I watched a film some time ago. Àwọn ènìyàn tí wọ́n rò pé bóyá wọ́n á lè sá nígbà tí aṣòdì bá dé. People that they thought that Kò sẹ́ni tó lè sá. during when the Antichrist comes, In fact níbi tí ìmọ̀ ìjìnlẹ̀ délé ní gan. that is the level of Kò sẹ́ni tó lè sá. you cannot run. Mo gbé fóònù mi lọ́jọ́ kan. I took my phone some Ó wá lọ sí map. Ó wá ń ṣó ẹ̀. Mo trace láti inú ilé wa. Mo trace ẹ̀. Mo trace ẹ̀ dé ọ̀nà ibi tí mo ń dáko sí. I traced the map. Mo dẹ̀ ń wò ó. Mo ń wo ọ̀nà Àkúrẹ́. Mo ń wo ọ̀nà ibi tó kó ọ̀nà oko. Nínú yàrá ni mo wà I o. was in my room. Bí àfọ̀ tó o bá sá lọ ibìkan tó lọ farapamọ́. Kedere ni wọ́n máa gbé ẹ. Kékeré tì ní tèmi yẹn o. I just have just small answers, not to talk of the Bí àfọ̀ ìmọ̀ ìjìnlẹ̀ ń gbòòrò sí technology láti pèsè àyè sílẹ̀ fún ẹni tó ń bọ̀ wá. that is to prepare ground for the coming man. Jésù ò ní pẹ́ dé. Jesus is coming soon. Jésù ò ní pẹ́ dé. Jesus is coming soon. Ètò ọrọ̀ ajé The economy, gbogbo ẹ̀ pátápátá ó máa di ọ̀kan. everything will become Ó dẹ̀ ti ń di and ọ̀kan is becoming one láti lè now. pèsè àyè sílẹ̀ fún ẹni tí ń bọ̀ wá. Prepare ground for the coming man. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ó lè wà nínú yàrá ẹ kó ná bíi 10 million láì jáde lọ ibì kọ̀ọ̀kan. You Wà á dẹ̀ fi can ràn wálé. and spend about 10 million and they will bring the goods for you. Ẹ kí hallelujah.
o lè wà nù yàrá ẹgbẹ́ kìíní yìí wá mo nídìí káàkan láti US wọ́n á bẹ̀ ṣípò ẹ̀ wọ́n á bẹ̀ ṣe gbogbo ẹ̀ wọ́n á gbé wá síwájú ilé rẹ̀. bring it to you in your house. ẹ kí hallelujah. ohun gbogbo ń parapọ̀. Everything joining together. láti fi àmì wípé Jésù ń bọ̀ wá. That is to show that Jesus will soon come. arákùnrin àti arábìnrin ní àṣálẹ́ yìí. Brothers and sisters, ǹjẹ́ o múra sílẹ̀? are you preparing? ǹjẹ́ o múra sílẹ̀ fún bíbọ̀ Jésù? Are you preparing for his coming? ìwé ìfihàn chapter 22 verse 12. Revelation chapter 22. Orí kejìlélógún ẹsẹ̀ kejìlá. kíyèsí èmi ń bọ̀ kánkán. èmi ń ṣe kí ni o? èmi ń ṣe kí ni o? èmi ń bọ̀ kánkán. Come quickly. ta ló sọ̀rọ̀ yẹn? Who is Jésù. talking here? ta ló sọ̀rọ̀ yẹn? Who is Jésù. talking here? tó o gbàgbọ́ pé Jésù ń bọ̀? Do you believe that Jesus is coming? èrè mi sì ń bẹ pẹ̀lú mi. èrè mi sì ń bẹ pẹ̀lú mi. láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ láti rẹ̀ san fún yóò olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ṣe ṣe kí ni o. ti rí. Give everyone according to his work shall be. 2 Peter Pétérù kejì. chapter 3 Orí kẹta. verse 4 to 5 and verse 11. Ẹsẹ̀ ìkẹrin sí karùn-ún àti ẹsẹ̀ ìkọkànlá. Pétérù kejì orí kẹta. Ẹsẹ̀ ìkẹrin sí wọ́n sì máa wí pé Yes. níbo ni ìlérí wíwá rẹ̀ gbé wà. níbo ni ìlérí wíwá rẹ̀ gbé wá? láti ìgbà tí àwọn bàbá ti sùn Yes. ohun gbogbo ń lọ bí wọ́n ti wà rí. ohun gbogbo ń lọ bí wọ́n ti wà rí. láti ìgbà ọjọ́ ìwá. láti ìgbà ọjọ́ yìí wá. nítorí èyí ni wọ́n mọ̀ọ́mọ̀ ṣe àìfẹ́ mọ̀. ṣé wọn náà fẹ́ ṣe àná mọ̀ fẹ́ mọ̀ báyìí? They intentionally decided not to know. wọn ò fẹ́ mọ̀. They don't want pé to know. nípa ọ̀rọ̀ Ọlọ́run nípa ọ̀rọ̀ Ọlọ́run. About bí the word àwọn of God. ọ̀run ti wà láti ìgbà àtijọ́ Yes. àti tí ilẹ̀ yọrí jáde nínú omi Yes. tí ó sì dúró nínú omi. tó dúró nínú omi. ọ̀rọ̀ Olúwa yìí náà ni. verse 11 Word of ká God. parí ẹ̀. ǹjẹ́ bí gbogbo nǹkan wọ̀nyí yóò ti yọ ọ̀nì. ǹjẹ́ bí gbogbo nǹkan wọ̀nyí yóò ti yọ ọ̀nì? irú ènìyàn wo ni ẹ̀yin ìbá jẹ́ orú èèyàn wo ló fẹ́ jẹ́? nínú ìwà mímọ́ gbogbo àti ìwà bí Ọlọ́run. orú èèyàn wo ló fẹ́ jẹ́? What type of people orú èèyàn wo ló fẹ́ jẹ́? you are being tórúkọ yìí bá ń ṣẹlẹ̀ if this kind of thing happen? lórí ẹsẹ̀ wa. Let's rise up on our feet. Ọ̀yá dìde. Let's rise up. Ẹ ti on our jókòó feet. pẹ́ ni oníwàásù ṣe ní Sitting for a very kẹ́dìdé. long time. That is why the preacher said we should stand up. Jésù ń bọ̀ ni wọ́n ń sọ fún wa. That Jesus is coming. Èmi rè níwájú rẹ̀ o. Here am I before you, O God. Má jẹ́ kí n bá yé lọ. Help me not to go with this world. Má jẹ́ n bá yé lọ. Help me not to go with this world. Má jẹ́ n bá yé lọ. Help me not to go with this world. Lánàá ẹ kó gbàdúrà. Mo fẹ́ mú kókó díẹ̀ ká fi gbàdúrà náà ẹ̀kọ́ yìí ká tó lọ lóṣùbẹ̀. Ibi tó ṣe pàtàkì jù ládé yìí o. This is the most important aspect of this meeting. Torí ò ní lọ dé lọ́wọ́ òkú nínú ìpàdé yìí o. I know you do not go home empty-handed in this meeting. Màmá yóò bọ́ lọ́wọ́ mi àwọn àṣàmì. Ní orúkọ Jésù Olúwa wa ni a gbàdúrà. In Jesus' name, Jókòó. Father, we pray. Sit down. Olùkọ́ ní ka Jeremáyà orí kọkànlá The preacher 29:11. Jeremiah chapter 29 verse 11. Ibẹ̀ láti máa bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. There we start our prayer. Ó ka nítorí Jeremáyà. èmi mọ èrò tí mo rò sí yín Bẹ́ẹ̀ni. Olúwa wí Bẹ́ẹ̀ni, àní èrò àlàáfíà bẹ́ẹ̀ni. kì í sì ṣe fún ibi láti fún yín ní ìgbà ìkẹyìn Pé àti ìgbẹ̀yìn ìrètí. tèmi máa dáa. That my hand Èmi ni mò ń sọ ìgbẹ̀yìn mi máa dáa o. about myself. Wò mí o. Look at me here. Wọ́n ní Ísírẹ́lì lọ sínú ìgbèkùn wà nù wàhálà inú wàhálà Israelites yẹn was in lọ́nà sọ trouble. pé They went into captivity. ìyà ń jẹ yín lọ́wọ́. Even in the trouble, Ibi God tẹ́ ẹ was wà taking yìí, them. mo ní èrò dáadáa fún yín. That I have a plan for you. Ìwọ náà Olúwa o ní èrò dáadáa Tell fún mi yourself, sọ bẹ́ẹ̀. God, you have a better plan for Èrò me. rere ló rò lémi You have a lórí. good plan upon for me. Mi ò ní kú sí bí mo ṣe wà I will yìí. not die in this Ìgbẹ̀yìn mi present máa dáa Olúwa. My end Ète with you. dáadáa lónílọ́kàn lórí You have ayé a mi. better plan for my Gbàdúrà bẹ́ẹ̀ life. lórúkọ Jésù Olúwa wa. Ètò dáadáa lónílọ́kàn lórí ayé A mi. better plan
for my mi ò ní life. kú bí mo ṣe wà yìí o. I will not die in this present Nǹkan tó o ní lórí ayé mi yóò ṣẹ. What you have for my life will come to pass. Ó ń gbàdúrà fúnra rẹ̀ báyìí o. Ọwọ́ Ọlọ́run máa jáde fún àwọn tó bá bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí. God will stretch forth his hand for those who talk with him. Ohun tó o ní lọ́kàn lórí ayé mi yóò ṣẹ. What you have in plan for my life Èrò will tó come o to rò lé mi pass. lórí ló máa ṣẹ. The good plan you have will come to pass. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gbàdúrà. In Jesus' name, our Lord Lájú we kò pray. wò mí o, Ísírẹ́lì bára rẹ̀ nínú ìgbèkùn. Israelites made themselves Ọ̀tá ló kó wọn ní themselves in ìgbèkùn. captivity. Ọlọ́run ló dúró sẹ́yìn báyìí pé Enemy kọ́tà took them máa kó wọn lọ. captive. Even God was looking at them. He allowed the enemy to Gbogbo take them èrò captive. gbogbo ohun tó jẹ́ ibi yẹn. All those evil Ọlọ́run ní ire ló wà lọ́kàn mi. God said, I have good thing in mind for you. Mo máa kó yín yọ. I will Ìgbẹ̀yìn lead you yín out. máa dá. Your end will be good. Èdè kan náà ń tó gbé ibẹ̀ mò ń lọ tó gbé Jésù wá sáyé. That same Olúwa language fún sọ that nìyí. brought Jesus to this world. Ibi tẹ́ ẹ bára yín. Where you find yourself Ọlọ́run today. o ní nǹkan tó dáa jù báyìí God, fún you mi. have a better thing for me. Wí bẹ́ẹ̀ lórúkọ Jésù o ní nǹkan tó dáa jù báyìí fún God, mi. you have a better thing for me. Onú tó dáa jù báyìí You fún have a mi. better thing for me. Ohun dáadáa ló wà lọ́kàn ẹ lórí ayé mi. Better things for me. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gbàdúrà. In Jesus' mighty name we pray. Jeremiah tọ́lọ́run sọ fún yẹn. Jeremiah Wọ́n ní that Daniel was wá ń before. gbàdúrà pé Olúwa dá wa Daniel padà. was now praying that God restore us. Ọlọ́run wá sọ fún Daniel, God now told Daniel, mo máa dá yín padà. I will Ohun restore tẹ́ ẹ you pàdánù mo máa tú ayé yín. all you've lost. Gbogbo I will ohun tó restore nù them. mo máa tú ṣe All that you've lórí lost, ẹsẹ̀ rẹ̀. I will restore them. Olúwa And gbogbo I ohun tó nù wá tú ayé mi ṣe. all I have lost. Mo wá síwájú rẹ̀ nínú ìpàdé yìí. Reorganize my life. Gbogbo ohun tó ti nù, All Olúwa that dá I've lost. padà. Restore Gbogbo ohun tó them. yẹ kó ṣe mí láǹfààní. All that should defeat me. Ní orúkọ Jésù, Olúwa dá padà. Total restoration in the name of Jesus. Olúwa dá padà. Restore them Wá totally. tú ayé mi ṣe. And reorganize Wá my tú life. ayé mi ṣe. Reorganize my Gbogbo ohun life. tó ti bàjẹ́ wá tú. All that has been ruined. Restore them. Ní orúkọ Jésù, Olúwa wa ni a gbàdúrà. Ìjókòó Jesus' name we pray. ẹ̀gbọ́, Let's sit ó down. ní àtúgbòrò rẹ̀ ṣe. That the Àmọ́ city odi rẹ̀ àtúgbòrò rẹ̀ ṣe. will be Mo restructured. fẹ́ kó o The gbàdúrà yẹn world will dáadáa. be Mi ò redeemed. ní lọ láìsí àtúnṣe nínú I will ìpàdé not yìí. go home without reorganization of my life. Ìgboro, The city, àtẹnú ọkàn, Both àtẹnú ara, your àtẹnú heart, ẹ̀mí. within and Tú without. gbogbo ìgboro ayé mi ṣe. All the Àdúrà bẹ́ẹ̀ tú gbogbo ìgboro ayé mi ṣe all my pátápátá. part of the all part of my Lórúkọ body. Jésù tú gbogbo ìgboro ayé mi ṣe pátápátá. Reorganize my life Tí totally. wọ́n bọnú ẹ̀mí mi lọ. Enter Tí into wọ́n my bọnú spirit. ọkàn mi lọ. Enter into my Tí heart. wọ́n bọnú àgọ́ ara mi lọ. Touch my heart. Wá Touch tú my gbogbo body. ìgboro ayé mi ṣe pátápátá. Keep your hand In into the my name body of Jesus. system. In the name of Ní Jesus. orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gbàdúrà. In Jesus' name. our Lord, Ọlọ́run we wá pray. sọ fún, ó ní God told ìlànà him. tóun fẹ́ lò ní pé òun fẹ́ yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. My principle is that I want to settle the issue of sin. Tún bá ti yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, Once ayé I mi á settle the lé. issue of sin, your life will be Ìyẹn lẹ organized. kà ní Daniel orí kẹsàn-án 24. That is Daniel chapter 9 verse Ìgbà 24. tí Jésù wá. When Jesus now came, Iṣẹ́ tí Jésù wá ṣe, the major work he came for orí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. on the issue of Hébérù sin. orí ìkẹsàn-án. Hebrews chapter 9. Ìyẹn ló kó gbogbo ìpàdé ìjọ pátápátá. That was what gathered Verse us together 28. here. Èdè Hebrews méjì ló wà ń 9, bẹ̀. 28. bẹ́ẹ̀ ni There are two Kristi languages pẹ̀lú there. Jésù pẹ̀lú. lẹ́yìn tí a ti fi rúbọ lẹ́ẹ̀kan ṣoṣo Nítorí kí? láti ru ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀. Kí ni ìrúbọ Jésù wá ṣe àyàn ọmọ Ọlọ́run? Ó ru ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀. Ẹrù tó rù mi ò ní rù mọ́. The load you Síbẹ̀ carry, ẹrù you tó don't rù lọ carry mi ò them. ní rù mọ́. What you carry away, Mi ò I ní don't rù mọ́. carry there. Ní orúkọ Jésù, Olúwa wa ni a gbàdúrà. In Jesus' name. Oníwàásù ṣàlàyé púpọ̀ The ṣe rí preacher explained. ìmísí méjì ló wà nú ayé bá. There are two inspirations in this world. Jésù now. yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Jesus settled the issue of sin. Ẹni bá ti dúró níwájú Ọlọ́run bá Anyone that stands in the tó presence pe of God, Jésù wọlé, call upon Jesus, Ọlọ́run á wọ ẹ̀ṣẹ̀ rẹ̀. your sin will be clear. Ọlọ́run Wash ní ẹ̀ṣẹ̀ away. níbẹ̀ mọ́ra ẹ̀. God will no more see sin there. Atẹ́gùn kan wá ń fẹ́ nú ayé. There is inspiration in the Kí world ẹ̀ṣẹ̀ kó di púpọ̀. that sin be Tó multiplied. ìmísí àwọn kan ń lóyún báyìí. There Wọ́n are people who èṣù ń kó wọn jọ. Satan were gathering people Àwọn yẹn now. lọ ọmọ èṣù tán ń kóra They are wọn the jọ children of Satan láti gathered bá together èṣù ṣe to ìjọba. work with Satan in his reigning.
Ọlọ́run dẹ̀ ni mo ti yanjú ọ̀rọ̀ yìí. God said, I've settled the issue. of Jésù sin. wa máa padà lẹ́ẹ̀kejì. Jesus is coming back. Kò wá torí ẹ̀ṣẹ̀ mọ́ o. Not because of sin again. Kò wá wẹ̀ ènìyàn mọ́ o. Not to wash people again. Àwọn tá a wẹ̀ mọ́ tó ń But retí ẹ̀. who have Ẹ been parí washed ẹsẹ̀ that are yẹn. Ẹ expecting parí him. ẹsẹ̀ yẹn. Ẹ parí ẹsẹ̀ yẹn. 28. bẹ́ẹ̀ ni Kristi pẹ̀lú Yes. lẹ́yìn tí a ti fi rúbọ lẹ́ẹ̀kan ṣoṣo láti ru ẹ̀ṣẹ̀ Kí ọ̀pọ̀lọpọ̀ náà ló wá rùlọ ẹ̀yin ọmọ Ọlọ́run? ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀ Ṣé tèmi wà ń bẹ̀? Ṣé tiẹ̀ wà ń bẹ̀? Is yours there? Ṣé ẹ ní gbogbo ohun tó ń ṣe tó lè ràn bẹ́ẹ̀ ṣe ń fẹ́ yẹn? All what you Ó are lè doing. ẹranko lè bá ọ sùn. Ó ń yà Animal yín can lẹ́nu. have affair with you is not Níbẹ̀ bá surprise. ti rí èèyàn lẹ máa rí èèyàn. Anywhere you see man, you see man. Ṣé ẹ ní gbogbo ohun tó jìnnà rere sí yíyan ó ti wà ń bí? Those things that Wọ́n ti ń seem ṣe far away, they Ajá are àtòbìnrin there. ti ń ṣeré. Dog Ọkùnrin have àti affair ewúrẹ́ with ti ń ṣeré. ladies, even go. Kò jìnnà. It's not too Gbogbo ilé far. tí wọ́n sọ pé àwọn mìíràn wọ́n ti sọ pé wọ́n ti ṣòfin pé anywhere ló ti lè sex. That you can have sex problem. anywhere. Ọdún yìí ìgbà tí mo ti ń bá yín sọ léṣe nínú ọdún yìí torí While I mo was follow international news dáadáa. Talking with you. Kódà mọ́mì kan lára wa One of our mother here. Canada ló wà nígbà tán legalize pé kán máa mú gbó. He was in Canada when it was legalized in that town that they should be. So India àwọn smoking ṣọ́ọ̀bù kódà become free. wọ́n fẹ́ wà short igbó mímu gbogbo àwọn ṣọ́ọ̀bù bí tán ti ní kán máa rà igbó ti wà. There is surplusity of India heads. Every Prime tribal- Minister yẹn fi campaign nígbà election. Even the Prime Minister uses as Ó ní one tóun of bá his ti wọlé, campaign point that when ó ló fi he tán fi is mú voted gbó lòun á for, gbé kúrò. that the law that bans Àníkan smoking onígbó of ẹ̀ tó India bá fẹ́ head, mú he gbó kó will lọ recreate scrape kó it mú off. gbó. Eventually, he came in and Bó dẹ̀ ṣe wọlé kò pẹ́ ẹ̀ tó sẹ́ǹdì òfin yẹn sóò. he Wọ́n legalized ti ń everything. ta gbó free. So, India hemp is free. Ó lè yẹ tó lè rà. You- Wà á dẹ̀ lọ rà wà máa mú. Though there is a So limit, kò síjà. no fight. So You gbogbo don't ẹ̀ ló go ti beyond your dòfin òfin ti ń jáde káàkiri. There are laws. Wọ́n gbogbo orílẹ̀-èdè táwọn bá ti gbà kókó ní máa fẹ́ kùnrin báyìí wọ́n bá wọn jà. Nations that refuse to accept Ẹ homosexuality. máa gbọ́ nísìnyí lẹ́ẹ̀ máa rí pé ẹ ní wọ́n fẹ́ You are ṣe marriage them. ọkùnrin méjì. You will hear Ẹ it. rí àwọn ọmọ ọkùnrin tó ń ṣe irun dàda Man yẹn and man. ìmísí ni. Those young boys Kí that ni mo pè é? are Ìmísí. spreading their hair. Kí làdúrà wa? It's an inspiration. O ti yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. That Àbí to Jésù settle yanjú the ọ̀rọ̀ issue of ẹ̀ṣẹ̀. sin. Àbí wa nínú rẹ̀ ni. We were born in it. Ẹ̀dá ẹ̀ṣẹ̀ ń gbénú wa ni. Nature of sin dwell in us. Ẹ̀ṣẹ̀ ò ní borí ìtèmi mọ́. Sin will not overcome me. Àdúrà o ti yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ òjò oníjọba nú ayé mi Settle the mọ́. issue of sin. Ẹ̀ṣẹ̀ ò ní kú wà nú ayé tèmi mọ́. Sin will not overcome me again. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà. In Jesus' name, Kí our tó Lord kò we lórí pray. kókó yẹn torí kókó bíi Before mẹ́ta àbí mẹ́rin pé mo fẹ́ ká fi I gbàdúrà. leave that point. Ṣé ẹ rí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀? The issue of Ẹni tó ń wá ṣọ́ọ̀ṣì níbí mò ń tẹnumọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta. People that are coming to this church, Tí ẹ̀ṣẹ̀ bá ti wà níwájú Ọlọ́run bí eléyìí, if your sin remain in the presence of God, nǹkan mẹ́ta á ṣẹlẹ̀ sí ọ. 3 things will happen to you. Ọlọ́run á jẹ́ káwọn ẹ̀ka ènìyàn máa dojú ìjà kọ ọ́ God lọ́wọ́. will allow wicked people to be fighting you. Gbogbo ẹni bá rí ọkàn lù ọkàn pa ọ́nà. Anybody that see you, Àwọn tó ṣe ọ́ ló yẹ kó sojú rẹ̀ sí ọ, wọ́n á máa ṣe those ọ́. who supposed to have favor Àwọn upon ẹ̀mí kan you, ìkejì, they will wicked àwọn in ẹ̀mí you. kan á jáde. The second one, some spirit will come out. Gbogbo ẹlẹ́yìn má dé bá ọ lẹ́ẹ̀kan ṣoṣo. They may not come at once. Gbogbo ẹni tí ẹ̀ṣẹ̀ bá ti wà níwájú Ọlọ́run. Anyone that is sin remain in the presence of God. Kẹta, Number 3, gbogbo ìrìn àjò ẹ láyé gbogbo bó ṣe ń ṣe síkírìtì tó ń bá kiri yẹn. all your journey in Àwọn life, áńgẹ́lì àlọ́síwájú Ọlọ́run á fẹjọ́ ẹ̀sùn. the angels Wọ́n á will be máa ka reporting ẹ̀ṣẹ̀ sí you. Ọlọ́run. They will accuse you before God, Kò dẹ̀ sẹ́ni tó máa gbèjà rẹ̀. and no one will fight for you. Ṣé ẹ̀rí sẹ́kí Jésù wá sí? The work Jesus came for Ẹni this bá ti world. rẹlẹ̀ ara rẹ̀ sílẹ̀. Anyone that humble himself, Pé mi ò lè rán ara mi that I lọ́wọ́. can't help myself. Yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ nínú ayé. Settle the O ti matter of yanjú rẹ̀ níwájú life. Ọlọ́run. Settle it Yanjú rẹ̀ lórí mi. Settle it up on my Mo ní life. kọ́lọ́run kó ṣe lórí ayé rẹ̀. That you should settle the issue of sin on Èèyàn my life. kúkúrú ò ní lè rọ́wọ́ mú nínú ayé rẹ̀. Evil people, wicked Àwọn people, ìkà will ènìyàn not wà have láyé upper àwọn hand in your àtẹnijẹ́. life. The destroyers, Láwọn tó ń lé ọkùnrin wọn á dẹ̀ those lórí who are ọ̀rọ̀ rẹ̀. pursuing you, they will return. Àwọn ẹ̀mí àní àjẹ́. The invisible forces, wicked Ọlọ́run ló rán forces, wọn níṣẹ́ they are òjíṣẹ́ Ọlọ́run ni messenger of wọ́n. God. Wọ́n á ní ká gbógun tì They ọ́. will wage war against you. Bẹ̀tọ́ tọ́lọ́run bá ti yanjú ọ̀rọ̀ ẹ̀sìn. Once, the issue of Ẹ̀mí sin is kẹ́mi ẹ̀mí èso ní ráàyè nínú ayé any tiẹ̀. spirit that is contrary will not have Ẹ̀mí access to búburú your life. látọ̀dọ̀ Ọlọ́run ló bá yé Sọ́ọ̀lù jẹ́. Evil spirit Ó from já God wèrè. destroy Saul. Ẹ̀mí búburú látọ̀dọ̀ Ọlọ́run. Evil spirit from God.
àwọn ará Ṣékémù tí Abímẹ́lẹ́kì tí wọ́n pa ọmọ ará Gídíónì ẹ̀mí búburú ló jáde. It was an ẹ̀mí evil búburú spirit that came ó yọ sí out. Abímẹ́lẹ́kì ẹ̀mí búburú yọ sí ìlú Appear yẹn to wọ́n the sojú ìjà kọ́ra to wọn Abimelech, wọ́n dẹ̀ ń they ra wọn. confronted themselves and they killed each other. ẹni tó wá ibi tó ti lè rí àánú gbà The only place you can ọ̀dọ̀ Ọlọ́run nìkan ló ti lè rí àánú gbà is before God. tí àbá ti yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ If the issue of sin is not settled in wọn your á máa life, fẹjọ́ ẹ̀sùn níbi. they will be accusing you, reporting Bó o you ṣe wà to God níbí. as you are here, Yorùbá ló sọ òun according to one parable of Yoruba, sórí mi ò ju bí mo ṣe ń lọ yìí. o that you cannot do without mistake. kán wá lọ fẹjọ́ mi sùn kórì méjì For someone to go and report me that I made mistake, kó má dẹ̀ sẹ́ni tá a gbẹ́jọ́ mi. and for me ṣé not ẹni to tí have tó bá ti advocate, fayé ẹ lé Jésù lọ́wọ́ pẹ̀lú ìrẹ̀lẹ̀ tó rí lè yọ̀ǹda tán Jésù àdúró níwájú once Ọlọ́run. you surrender your life lẹ́nìkan bá ti fẹ́ gently, àkóbá àti àdábá pé òòrọ̀ ọmọ yẹn kò kí mi dáadáa don't you see that man? He didn't greet me well. kò kí mi He dáadáa didn't greet me well. bí ẹni tó ń kọ́lé rẹ̀ Or someone bí did ìyá it kan ní well, kò fún un ní fún ẹran and jẹ a woman said he didn't give him an intestine, tó ń fẹjọ́ ẹ̀sùn nínú ẹgbẹ́ and he was reported in their pé meeting. gbogbo ilé tó kàn yẹn tó pẹran ìfún ẹran ní òkò tí ẹ lè fún mi ní He fún ẹran didn't give jẹ me just the ta ló intestine. mọ ẹni tó fẹ́ jẹ fún ẹran Who knows who needs the intestine of an àfìgbà tó ń animal túlé yẹn until they dismantle that house, torí wọ́n ti rojọ́ mọ́ because he has been accused. tó lálẹ́ yìí This evening, ó ti yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ you jù settle the matter of sin. ayé tèmi rè This is my life. má jẹ́ kẹ́ṣẹ̀ jọba níbẹ̀ Sin cannot rule me again. jẹ́ kẹ́jẹ̀ rẹ kó fọ̀ mí mọ́ Let your blood wash me ó clean. yanjú ẹ̀ níwájú rẹ̀ Settle it. yanjú ẹ̀ nínú ayé Settle tèmi it in my má jẹ́ life. kẹ́ṣẹ̀ ráyè ìwọ ló ń gbàdúrà fúnra rẹ o You are praying for yourself. ìwọ ló ń gbàdúrà fúnra rẹ o Praying for yourself. ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. oníwàásù lo èdè kan A preacher you. ó ní nígbà tí Ọlọ́run ń ronú àti mú ìlérí rẹ̀ ṣẹ fún Ísírẹ́lì When God was thinking of ó fulfilling ní His Ísírẹ́lì promise, wọn ò nílẹ̀ the wọn ò Israelites nílùú have láyé no mọ́ wọ́n time. ti lé They wọn have no lọ time. They've been ó scattered. lọ́lọ́run wáyè fún wọn. God now create a space for them. Ọlọ́run dá sọ̀rọ̀ wọn God step into their case. ó wáyè fún wọn He create a space for láàrin them. gbogbo àgbáyé Among wọ́n the ráyè whole nation, they have àyè yẹn ni a gbogbo ayé ń jà lé lórí òní pé And ẹ that ní gbé bí space is what the entire world are fighting for today. orí Olúwa ló fún wọn ní àyè Because God gives them ẹnìkan ò a lè chance. lé wọn No one can send them out torí of the Ọlọ́run ti place. dá sọ̀rọ̀ wọn. Because God step into their case. Olúwa Lord, tó fi Jésù ṣẹbọ fún wa you make Jesus tó fi àkókò yìí ní àkókò àwọn tó bá gba Jésù Because gbọ́ we call this time the Fún mi time láàyè of those who níwájú believe rẹ. God. Give me chance ó ti before fún mi you. láàyè níwájú You rẹ give me chance nítorí before náà you. ẹnìkan ò lè dá ayé mi No lórí ilẹ̀ one ayé can throughout my life upon this land. Olúwa ti fún mi láàyè níwájú rẹ God has given me access. ìwọ ló fún mi láàyè nítorí ẹ̀jẹ̀ Given Jésù me access to your presence because torí ayé mi náà ò ní dàrú lórí ilẹ̀. therefore my life cannot be shattered in your life. ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà In Jesus' kí n name, tó our lọ Lord we pray. Before we go. ìpadàbọ̀ Jésù ohun gbogbo tó nù ló fẹ́ dá padà. The coming back of Jesus, everything that you've lost. ṣé ẹni gbogbo that's what dàrúdàkú we táwọn want lò to yẹn restore. pátápátá ilé ayé aṣòro ó gbé This world will àwọn be difficult èèyàn to tiẹ̀ live ló in. máa kó sínú ètò tuntun. He will only take his people to his new plan. ẹ máa gbọ́ yẹn lọ́la We àtọ̀tọ̀ la will listen to that tomorrow. gbàtà bá dénú ìpàdé ẹ máa gbọ́ yẹn When we lọ́la get to the meeting tomorrow, àwọn we'll àmì hear that- bí ayé ṣe ń dàrú lẹ̀ ń rí lọ yẹn That is how sọ the bẹ́ẹ̀ world ayé is tèmi ò ní dàrú. being scattered. àwọn ẹ̀mí tó ń dalé ayé rú That will not be scattered. kò ní bá mi kọ́ wọ́n rìn àdúrà bẹ́ẹ̀ lórúkọ They Jésù. will not be my àwọn ẹ̀mí companions. tó ń dalé ayé rú kò ní bá mi kọ́ wọ́n rìn That is scattering. àwọn ẹ̀mí tó ń wó yẹ ẹni mọ́lẹ̀ kò ní bá mi kọ́ wọ́n They will rìn not be my companion. ayé lè máa dàrú ayé tèmi ò The ní dàrú world may be thwarted, but my own life will not be thwarted. ayé lè máa dasán ayé tèmi ò ní The dasán. life, the world may be scattered. My own life will not be scattered. ní orúkọ Jésù ní agbàdúrà In Jesus' ó kọ name, ẹ̀bẹ̀ àdúrà méjì ìkíní two prayer points. One, torí àdéhùn rẹ pẹ̀lú ikú àti ẹ̀jẹ̀ Jésù because of your promises, láti wá tú ayé ènìyàn blood of Jesus to reorganize man's life. ẹ ti jókòó pẹ́ ní ọ̀wọ́ ẹ dìde lórí ẹsẹ̀ Standing, you
wàá forúkọ Jésù lẹ́ẹ̀mẹ́. Call the name of Jesus 3 times. Gbogbo wàá ronú sí gbogbo nǹkan tí ò yẹ kó bá ọkọ wọ̀nyí tó ń ṣe ọ́. Think about those things that ought not to be in your life Pé that are mo there dé now. torí orúkọ Jésù. That because of the in the Tó name of yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. you settle the matter Torí of ẹ̀jẹ̀ Jésù tó wọ ẹ̀ṣẹ̀ mi. because of the blood of sin, Jesus that Gbogbo washed away àwọ̀ nínú ayé mi. Tó mú ayé mi everything korò. that mingle into my Tó life, múnú mi that bringing bàjẹ́. about bitterness, Tó ń dà mí rú lọ́kàn. bringing sorrow into my Bí life. mo ṣe dúró yìí kó máa jáde lórúkọ Jésù, àdúrà bẹ́ẹ̀ lórúkọ máa In jáde. the name of Jesus. Bó bá wà nínú àgọ́ ara rẹ kó jáde operation gbálẹ̀. Kó lọ gbálẹ̀ ayé rẹ mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name we pray. Mo fẹ́ gbàdúrà fún ọ. And to pray for you. Tó bá ti gbàdúrà yẹn tó mọ̀ pé Jésù ló wá sípàdé yìí. Once you pray, that Ìnira ò ní bá ọ prayer, and you jáde know you come to lálẹ́. Jesus. No affliction will go with you. Àrùn ò ní bá ọ lọlé lálẹ́ yìí. No infirmity will go out with you. O ò ní lọlé pẹ̀lú wàhálà. You will not go home with trouble. Gbogbo ohun tó ń gbé tí ò ṣeé gbé yẹn yóò ṣeé gbé fún ọ. All those things that are impossible for you will Gbogbo become ọ̀nà tó possible. dí yóò là. Every shut door will be open. Gbogbo ohun tó nù pátápátá kó máa padà. All you've lost be restored in the name of Òkè Jesus. tí ó ṣòro ó gùn fún ọ yóò ṣeé gùn fún ọ. That mountain that seems impossible. Ní orúkọ Jésù kó máa rí bẹ́ẹ̀. Let it be so in the name of Jesus. Orísun àìlera kó gbẹ Every dànù. source of affliction be Torí dried ìwọ out. Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ Because ẹ̀ṣẹ̀. you, God, you've settled the matter of sin. Mo tún sọ mo lóun yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Said it, you've settled it. Ẹ̀jẹ̀ Jésù yanjú ọ̀rọ̀ Lord ẹ̀ṣẹ̀. of Jesus settled the issue of sin. Gbogbo àwọn ọkàn tó gbà ọ́ gbọ́ lálẹ́ All those yìí who believe you tó sì mí this lé ẹ̀jẹ̀ that Jésù. trust in the blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù kó wọ ẹ̀ṣẹ̀ Let yẹn the nù. blood of Jesus wash your sin away. Torí ẹ yọ́nú You are appeased. ẹ ka ẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn You are mọ́. not accusing us anymore. Gbogbo ìka ènìyàn tó ti wọ́ bọnú ayé Every kankan wicked lálẹ́ people yìí that lórúkọ set Jésù anyone ẹ yọ ọwọ́ yín kúrò níbẹ̀. Remove your hand in the name of Jesus. Gbogbo irúgbìn ibikíbi Every evil seed, ibikíbi tí bàbá mi ò gbìn any plan nínú